Eh, ẹ kú dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí a bá wà. A tún dé sórí ètò wa ní alẹ́ yìí. Ètò tí a gbé kalẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́. Ní alẹ́ yìí a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ báwo ni a ṣe lè tọ́ ọmọ tí ọmọ wa tí ó fi yanjú. In the name of Almighty Allah, the Beneficent, the Merciful. So welcome again to our program today, Nurul Haq. Our topic for today, as you can see it on the screen. So òun náà ni ohun tí a fẹ́ bára sọ̀rọ̀ lé lórí ní alẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà request pé ká jẹ́ kí èdè Yorùbá ó máa pọ̀ nítorí àwọn òun fi bẹ́ẹ̀ understand ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àmì tí à ń sọ nípa pé àwọn ó kù díẹ̀ káàtó fáwọn nípa ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa pé we have non-Yoruba speakers tí wọ́n máa ń wo program yìí. Àwọn náà máa ń request tá a bá ti sọ Yorùbá wọ́n láwọn understand nǹkan tá a sọ ní Yorùbá. So ìdí pàtàkì nìyí tí mo ṣe máa ń try my possible best láti to balance between Yorubas, Hausas, Fulanis, and some other tribes tí wọ́n wo program wa. So I try our possible best. So lórí ẹ̀ ní alẹ́ yìí ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí, our topic for today is very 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 important. Pàápàá jùlọ àwa tí a jẹ́ parents nínú ilé, àwa ni a fẹ́ bá sọ̀rọ̀ ní alẹ́ yìí. A fẹ́ kí ẹ farabalẹ̀ fún wa kí kẹ́ ẹ sì máa fi àwọn comments àbí nǹkan tẹ́yin náà bá rò lórí ọ̀rọ̀ tí a fẹ́ discuss ní alẹ́ yìí. Ó máa lágbára díẹ̀. Ó máa lágbára díẹ̀ kí Ọlọ́run kó fún wa sọ, kó fún wa ṣe. It is not easy for the parents to nurture children or bringing up children. So it depends on environments. So then it depends on the culture. So one way. So it depends on how the resources that is available. So to upbringing the children. So it's not easy. So we really appreciate our parents for their great efforts. So láti tọ́ àwọn ọmọ sókè ṣiṣẹ́ kékeré. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. As you know, so màá kọ́kọ́ sọ̀rọ̀ lórí introduction. Then a fi Yorùbá mix ẹ̀ púpọ̀ ní alẹ́ yìí. But later táyé bá tún wà a lè ṣe gbogbo nǹkan tí mo kọ yìí straight yìí a lè ṣe Yorùbá ẹ̀ later ní àkànṣe ètò. But lálẹ́ yìí a mix ẹ̀ mọ́ra wọn. So lágbára Ọlọ́run gẹ́gẹ́ bí a sì máa ń ṣe. So today's children are tomorrow's parents. So
today's children are the tomorrow's parents. So if they have received good training at the hands of their parents, so they will be good parents tomorrow. So by giving the right training to the children, so by the parents or foster parents, so it adds more value to their life. So many parents have neglected that responsibility and attention to the education and good training of their children. So such parents must be asked why they brought the child to this world. That is, when you are not capable to train your children, to spend on them, so why bringing them to this world? So ìyẹn ni question tí mo kọ́kọ́ ní. So the mother they have a very important role, or they have more important function to perform towards the upbringing of the children, so particularly towards the young girls. So both father and mother must provide good manners and ethical training towards their children, because they caused the birth of the children. So they are instruments of shaping their lives to good or bad. So the children must be trained to be faithful, truthful, bold, just, wise, righteous, educated, humble, hardworking, kind, and pious. So gbogbo àwọn nǹkan tá a kà yìí tí ọmọ bá ní, kò sí tàbí ṣùgbọ́n kó má ṣoríire ní ọjọ́ ọ̀la. So the effort towards the education with hard working àti hardship on them has many good impacts in their life. Then the efforts of the parents towards the children and their hard working towards the children has produced many teachers, lawyers, judges, journalists, managers, directors, philosophers, psychologists, sociologists, anthropologists, nurses, senators, honorable chairmen, business tycoon, professionals. So that is the effort of the mother. So has produced all those people I mentioned. So that is to say, the mother, they played a very great role in upbringing of the children. So the children spend most of their childhood with the mother. So the foundation of the future direction begins with their mothers. So for those who are fortunate to survive at the hand of their mothers, because we have to remember that there are some people that they are orphans. So some children, they are unable to have motherhood care because they lost their mother the day they were born.
So for those people who have opportunity to have their mother, so a kí wọn kú oríire. A ṣì ń bọ̀ wá lórí ọ̀rọ̀ goodness to parents, but ká kọ́ sọ̀rọ̀ lórí báwo la ṣe fẹ́ tọ́ ọmọ, ká kọ́ yanjú eléyìí náà. So the children receive loving care from the good mother since birth till specific age. So the parents who nurture their children truthful with the words of God prepared them to support them in their old age. So may Almighty God bless the parents who train their children truthful, so, and they will also get a great reward. So if they discharge the parental responsibilities towards their children. So the rights of a child begin before birth. So it begins during the conception, breastfeeding, which we have explained in the past of our videos. So we have already explained to us what Almighty God say in the Bible and in the Quran, so regarding the breastfeeding. So we have treated that topic for almost 2 weeks, and also we have treated the tribal marks. So today is upbringing of the children. So báwo la ṣe fẹ́ tọ́ àwọn ọmọ wa. So many children were born in different countries, in different environments. So ìdí nìyí tó fi já sí pé àwọn ọmọ wọn ìgbésí ayé wọn máa yàtọ̀. Ṣùgbọ́n tá a fẹ́ dá sí. So this is just introduction. So welcome again to our program Nurul Haq, the light of the truth. So before ká tó bọ́ sínú topic yìí, there is something very, very important that if you are ready to spend money on your children or on your baby or on your child, so there is something very, very important for father to do, and that is DNA. So DNA, màá sọ̀rọ̀ lórí ẹ̀ níwọ̀nba kó tó di pé a máa tẹ̀síwájú. DNA is a short term of deoxyribonucleic acid. So òun ni wọ́n short tí wọ́n pè ní DNA. This DNA, it contains genetic code. So genetic code of organism, according to the scientists, and they said that it contains instruction needed for an organism to develop, survive, and reproduce. So Englishman known as Francis Crick discovered DNA in the 1950s, but some people says it was discovered in 1860s by Swiss chemist Friedrich Miescher. So wọ́n lóun ni ó discover DNA. So there are 3 types of DNA. A form DNA, àti B form DNA, and Z form DNA. So every cell in the human's body so has the same DNA. Most DNA is located in the cell nucleus. So why DNA is very, very important.
DNA biological functions. It is very important for inheritance. Human body has the regular form of DNA. That is bDNA, which is also found in the most living organism. DNA is often left at a crime scene as well. It is present in all kind of evidence, so including blood. So tó bá gba ẹ̀jẹ̀, wọ́n lè get DNA, so or hair, irun, or skin, so or saliva. Tó bá fẹ́ ṣe DNA, if they want to apply the DNA, or they want to know if you are the biological father of your children, so they will just put something in the mouth of your children. So they will collect the saliva and your own and the other process. So in the end, so the woman, they will know if you are the true biological father of your children. So ìdí tó ṣe pàtàkì lélẹ́yìí. So scientists can analyze the DNA in evidence sample to see if it matches a suspect DNA. Tí ọ̀rọ̀ crime náà bá ṣẹlẹ̀, so wọ́n máa ń carry out investigation lórí kíní yìí. So they could measure the length and tell the age of someone through the DNA as well. So through DNA investigation, so they can discover your age. If you lie that you are 40 years old, through the DNA, they will discover the actual age. So tó jẹ́ ìdí nìyí tí DNA ṣe pàtàkì. So DNA specialists can know the actual biological father of a baby. So if the argument about the father, or there is a doubt, so you want to know whether you are the biological father of your children, so before you can claim a child as your biological child, so please carry out DNA. So because in order to save your money, in order to know your actual biological children, so against bastard child. So ìdí tí mo ṣe sọ eléyìí ni pé before you can spend your money because it's not easy, so for you to continue spending money lórí ọmọ tí kìí ṣe titi ẹ. So many of the children lénìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní àwọn ìyá tó bí wọn, they know their father. So maybe the husband cannot perform or whatever, so wọ́n á kàn lọ gbé oyún níta, wọ́n á dẹ̀ gbé wá sínú ilé, wọ́n á dẹ̀ gbé fún ọkọ wọn pé òun ni kó máa tọ́jú ẹ̀, pé òun ni bàbá ẹ̀. So ìdí nìyí tí a ṣe sọ ọ̀rọ̀ DNA. This DNA, it is very, very, very important. So for the fathers, so if you are in doubt about the children, your wife claim that they are your children. So ó ṣe pàtàkì púpọ̀ so that ìdí nìyẹn tó yá sí pé àwọn tó máa ń ṣe àjò, ẹ rí wípé tí wọ́n bá fẹ́ ṣe prayer fáwọn ẹlòmíì, wọn kì í béèrè orúkọ bàbá, orúkọ ìyá náà máa béèrè, torí pé ìyá ló ní lọ́mọ ẹni tó, ìyá ló bí ọmọ. So then àwọn obìnrin náà mẹ́ni tán lọ́mọ tán bí ọmọ fún. So àwa ọkùnrin kàn sọ pé àwọn ọmọ wa ni àwa la bí àwọn ọmọ. So lọ́fà ẹ rí àwọn ọmọ míì tó bá dàgbà yóò dájú bàbá rẹ̀, because ó ṣeéṣe kó yá sí pé òun kọ́ ló ní. So ẹ̀rọ ọmọ mi tó pa bàbá rẹ̀ because òun gangan kọ́ ló bí.
so oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. So ìdí nìyí tí DNA tó ṣe pàtàkì púpọ̀. So now àwa continue lórí upbringing. So many parents, they think that only oral instruction about do's and don'ts, so is pé ó wà enough, is enough for good proper upbringing àwọn ọmọ of the children. Wípé o gbọ́dọ̀ ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ni kò máa ṣe o, kákan máa fẹnu sọ lásán wípé bóyá ó ti wà enough lọ́nà tá a lè gbà tọ́ ọmọ, kò wà enough o. So it is not enough. So oral instruction, so it is not enough for upbringing of the children. So whenever every child reached the level of certain age, so they review their upbringing themselves and ask themselves and also understand the kind of training they had from their parents, so, or from their foster parents. So, and discriminating between the bad and good upbringing he or she had from the parents. So psychologically, so rí àwọn ọmọ, so they have very good memory and they hardly forget things. So when they reach certain age, so they start, or they will start asking themselves, so the kind of parents they have, how they train them. So wọ́n máa bẹ̀rẹ̀ sí béèrè question, because their sense will remind them how they train them. So that is the stage. So when the vulnerable daughter remember who raped her, so in the past, and take action or report the events to a close friend or to the police or any authorities. So nígbà tí wọ́n bá ti ṣe aburú fún ọmọ ọlọ́mọ, so tó yẹ pé maybe her parents died, so and wọ́n wá fi sọ́dọ̀ uncle ẹ̀ kan kó máa gbé bẹ́ẹ̀, àbọ̀dọ̀ brother màmá ẹ̀ kan, wọ́n á bẹ̀rẹ̀ sí abuse ẹ̀. Sọmọ yẹn tí wọ́n bá rò pé ó gbàgbé, kò gbàgbé, a time shall come tó máa rántí. Tó bá dẹ̀ ti rántí, á wá bẹ̀rẹ̀ sí máa bèèrè láwọn question oríṣiríṣi. So ọ̀nà tá a lè gbà tọ́ ọmọ oríṣiríṣi ni, ó ṣe pàtàkì púpọ̀ kí á tọ́ ọmọ wa ní ọ̀nà tí ó dára o, torí pé they have good memory. A child of 5 to 6 years old must acquire a certain character from his parents, so or guardian, and tries to emulate or copy the lifestyle, so of the parents or the environment, because environment also have a great impact in the life of the children. So regards the habits, ọmọ tí ó ń gbé àdúgbò ibi tí wọ́n ti ń mu gbó, ẹ rí i pé tọmọ yẹn bá máa dàgbà, ó máa gùdù níbi igbó mímu. Ọmọ tó ń gbé àdúgbò ibi tí wọ́n ti ń mu sìgá, tó bá dàgbà yóò gùdù níbi sìgá mu. Ọmọ tó dàgbà sí àdúgbò àwọn oníṣìná, tó bá dàgbà yóò gùdù níbi ṣìná. Ọmọ tó dàgbà sí àdúgbò ibi tí wọ́n ti ń gúnyàn lọ́bẹ, tí wọ́n ti ń sọ pé violence ní gbogbo àdúgbò yẹn, gbogbo wọn pátápátá, tọmọ yẹn bá máa dàgbà, òun náà máa violent, because environment ó máa ní impact nínú life ọmọ. So ká mọ ibo la ti fẹ́ tọ́ ọmọ wa, àdúgbò la ti fẹ́ tọ́ ọmọ wa, ìlú wo la ti fẹ́ tọ́ ọmọ wa, àwọn wo la fẹ́ kọ́ bá tọ́ àwọn ọmọ wa. So the action of every child at the age of 6 becomes yardstick, either good or bad. So
they see their parents as a role model. So the children, they see their parents as role model. So whatever they see, so òun ni wọ́n máa emulate. Tó bá jẹ́ nǹkan tó dáa, tó bá jẹ́ tí ò dáa, òun náà máa copy látara àwọn òbí. So strongly depends on their behavior. So they will depend on the behavior of the parents. So when you are they are under your care. So ìwà tó bá wù náà ni àwọn ọmọ yẹn máa wù tí wọ́n máa fi dàgbà. So the daughter observes her mother, learn about the way she behave and the way she cook, the way she cleans the house, the way she dress. So then see her father and understand the nature of men. So ìwọ tó bá yá sí pé àwọn aṣọ káṣọ ló ń wọ̀ nínú ilé, so àwọn aṣọ burúkú ló ń wọ̀, so irú aṣọ yẹn lọ́mọ yẹn náà máa wọ̀. Ìwọ tí ò ń bú ọkọ rẹ, ọmọ yẹn náà mọ̀ rí pé bóyá bó ti yẹ kéèyàn máa ṣe nìyẹn tó bá máa dàgbà, tóun náà bá máa lọ lé ọkọ, nǹkan tó máa jogún nìyẹn. Ìwọ tó ń lu ìyàwó rẹ all the time, ó dẹ̀ bí ọmọkùnrin, so ọmọkùnrin yẹn máa rò pé the best thing is to beat ìyàwó, so which is not good. So èyí tí ẹ máa ń argue, tẹ́ máa jà lójú àwọn ọmọ, táwọn yẹn bá dàgbà, they will think that fighting is the best because that is what they see their parents doing all the time. So it's part of upbringing. So èyí tó bá jẹ́ ọkùnrin, why the boy learn about life from his father. So if they live together, so some sons, they lose the fatherhood. So because tó bá ti já sí pé bàbá tó bí ọmọ yẹn either ó ti kú àbí kó jìnnà, kó wà níbi tó jìnnà, tó já sí pé ọ̀dọ̀ ìyá rẹ̀ ló gbé, so kò sí fatherhood caring kankan, and he received all their training from the mothers. So àwọn ìwà tí ìyá bá fi kọ́ wọn náà ni wọ́n máa hù. And also ó máa understand the native of women. So a son under the care of mother, so without the father, so you will understand the native or the nature of the women from his mother. So this is where some of the intelligent children change any flaws in their behavior. So they copy from their parents at certain age to good habits. Èyí tó bá rí pé àwọn lè change tó bá ti di kó dàgbà díẹ̀, a máa mọ̀ pé ìwà báyìí tí ìyá ń wù yìí, ìwà yóò dá. Ìwà tí ìyá ń wù yìí, ìwà tó dáa ni. A bẹ̀rẹ̀ sí máa mọ àwọn ìwà tó dáa tí ò dáa tó bá ti ń dàgbà. So a máa change díẹ̀díẹ̀. So the parents should please give a deep thought. The parent must give very, very deep thoughts. Ká ronú jinlẹ̀ gidigidi to what kind of children they desire to give to the society. Because whatever the society brings today, so it all lies on the mother. The mother, the training of the children by the parents. So all the children they produce are the people living in the community, living in the state, living in the country. So if individual they have problem, so that community will have problem. So if all the people living in that country, so their upbringing, so is very, very bad. So don't expect that country to be a good country. So because ìwà tí individual tó jogún lọ́dọ̀ àwọn òbí wọn, so òun náà ni ìwà tí wọ́n máa hù. So àwọn yẹn náà lẹ́nu rán lọ sínú government ẹni kí wọ́n máa ṣe kí wọ́n lọ darí.
and you are expecting any positive changes or whatever from them. No. So because individual tó bá ti dá, then we now have society, good society. When the individual is good, so then we have good society, then we have a good nation. That is the work of sociologists. So psychologists ló máa wo ìwà tí àwọn èèyàn kọ̀ọ̀kan hù, wọ́n á fi mọ báwo ni society yẹn ṣe rí. Àwọn sociologists nìyẹn. So ló máa fi mọ̀ pé àwọn èèyàn burúkú lọ́pọ̀ lù báyìí, ẹ má retí anything tó dáa nílùú náà. So the parents should please give a deep thought to what kind of children they desire to give to the society. So during the upbringing of their children. So if they feel that their children should be a kind, responsible, humane, morally upright, so they too should please have such characteristics that they set as an example for their children to emulate. So the daughter will observe the behavior pattern of the mother and automatically mold herself so the same way her mother behaved. So if the mother is untidy, the mother is a lazy, the mother is ill-mannered, selfish, adulterous, so thief, liar, disobedient, stingy, smoker, so drug addict, then she cannot expect to train her daughter with what good society is expecting from her. So the same thing, father. So if the father is bad, the father is a liar, the father is a smoker, the father is drug addict, the father is stingy, the father is disobedient. So do not expect such father to train a good child. So he cannot produce any good children to the society. So a good tree, igi tó bá dáa, provides a good fruit. So only good parents who had good upbringing, so bring up children properly. So, and that is the fact. So àwọn míì wà tó sọ pé àwọn òbí wọn olè ni wọ́n ń jà. So olè ni wọ́n fi tọ́ ọmọ, tọ́mọ yẹn bá dàgbà yóò máa jalè ni. Àwọn òbí míì wọ́n máa lura wọn títí táwọn máa fi dàgbà. So àwọn ọmọ yẹn ẹ máa expect pé kò ní lùyàwó ẹ̀. So tó bá fẹ́yàwó yóò lùyàwó rẹ̀ torí pé ó bá lọ́dọ̀ bàbá rẹ̀. So ẹ dẹ̀ rí àwọn míì tí ò ní lùyàwó wọn because ilé tó ti jáde kò bá lọ́wọ́ bàbá rẹ̀, pé bàbá òun máa ń lùyàwó náà. So òun náà lè lùyàwó ẹ̀. So owó àwọn òbí ni o, gbogbo bó bá ṣe bára rẹ lénìí, àwọn tí wọ́n bí ọmọ ṣe tọ́, àti àbò gbọ́dọ̀ ọ̀nkù yín kan, àbò gbọ́dọ̀ ẹnìkan, ìwà tó fi tọ́ náà ni ìwà, ó wà níwà tí ó bá dàgbà. Tó bá tún wá bọ́ sí environment ibi tí ọjà sí pé irúwà yẹn náà tó wá ń hùwà tí tó fi dàgbà. So ìwà tó mọ̀ wù nìyẹn tó fi kú. So kì í ṣe èpè rárá. So environment ó ní impact gidigidi nínú life ọmọ. So tá bá ní ká sọ̀rọ̀ nípa upbringing. So àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So ẹ rí láti sọ pé ọ̀rọ̀ tí a gbé wá lálẹ́ yìí, ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì púpọ̀ ni, tí
if we continue asking ourselves that why tí ìlú kan ṣe rí báyìí, báwo ni ìlú kan ṣe burú báyìí, why tí ìlú ń dàrú, why tí ò sí good leader. Don't expect any good leadership in the country whereby individual fúnra wọn they are bad. So individual ló ń produce community, ló ń produce state. So then state ló ń produce country. So tí ó bá ti ilé téèyàn kọ̀ọ̀kan ti jáde tó bá ti já sí pé àwọn èèyàn tó bàjẹ́, àwọn ìka, àwọn èèyàn burúkú ló pọ̀ ńbẹ̀, so society yẹn wọn ní mú nǹkan tó dáa jáde. So we have to be very very careful. So the way we train our children, because as I said in the beginning, that today's children, they are the parents of tomorrow. So bàbá ṣe tọ́ wọn ni o, so náà ni ọ̀la máa gbé wá, bàbá ṣe tọ́ wọn ní èní. So whosoever has the responsibility of upbringing a child should occasionally do introspection. So whoever has the responsibility of upbringing a child should occasionally do introspection on his own character and behavior. So realize his responsibility and try to correct his failings. So because ó máa tell lára àwọn ọmọ tó lọ ń tọ́, ó ń parọ́ ọ̀dẹ̀ ń tọ́ ọmọ, so ó ń fi irọ́ tọ́ ọmọ, so tọ́mọ yẹn bá máa dàgbà á rò pé irọ́ ló dáa, ó ń jalè, wọ́n náà mọ̀ pé olè ni ọ́, so ó máa ń fi ìbọn pamọ́, ìjọ́kanjọ́kan ọmọ yẹn máa rí i, so yóò ti mọ̀ pé bàbá àwọn olè ni, yóò mọ̀ pé bàbá àwọn olè ni bàbá àwọn, so sọ wá dáa tọ́mọ yẹn bá dàgbà ẹ wá ní kó má jalè, olè ni bàbá rẹ̀. So bàbá mi òun ni ó máa rán àwọn ọmọ rẹ̀ lọ sọ́dọ̀ àwọn àlè, ó dẹ̀ mọ̀ pé òun níyàwó ńlé, so táwọn ọmọ yẹn bá máa dàgbà àwọn mọ̀ pé so obìnrin kan tó wà ń ta tí máa ṣe oúnjẹ tí bàbá àwọn máa rán àwọn káàkiri lọ bá, so wọ́n á ti rí pé okay, so jọ́kanjọ́kan ó máa yé, so yóò dẹ̀ rò pé nǹkan tó dáa ni. So the person who is in the lead should first reform himself and then try to correct others. So respect your elders. Your children will respect you. So respect your elders. You have to train your child or your children how to respect elders. Kì í ṣe ìwọ tó bí nìkan ni kó máa respect, o láti train ẹ ni. Tí o bá mọ̀, yóò rò pé ìwọ nìkan ni òun ó máa respect. So then your children will respect you in future. So if you respect him or her today and give him or her proper training. So if you wish to reform others, then commence the exercise with reforming yourself. So mind your deeds. Mind your deeds. Ẹ mọ nǹkan tẹ́ ẹ máa ṣe lójú àwọn ọmọ o. And also mind your word. Mọ nǹkan tó máa sọ jáde lẹ́nu towards the upbringing of your children. If not, you will regret. In future, you will regret. And you will never gain any of your efforts or labor from your children. If you spoil them today, don't expect them to take care of you at old age. Nígbà tó lè bí ọmọ mọ́. So mind your deeds and mind your word.
towards upbringing of your children. So always remember that the children of today are the men and women of tomorrow for our society. So your parents' character is the example of your character that you have today. So your parents' character is the example of your character. Ìwà tí àwọn bá lọ́dọ̀ àwọn òbí rẹ̀ òun náà ni wọ́n náà hù lónìí. Èyí tó bá rí pé kò dá ń bẹ̀, wá bó ṣe máa rọra yọ kúrò kó má fi tó àwọn ọmọ tiẹ̀ káwọn ọmọ tiẹ̀ náà má bàa wá gbé. Torí gbà tí wọ́n dàgbà lọ mọ̀ pé ìyá rẹ̀ ló kọ́ láwọn wà báyìí o, àṣewà tí ò dá ni mọ́mí ń hù. Àṣedáde mi àṣeyàn burúkú ni wà báyìí tó ní kí n máa wù. So tí làákàyè bá ti dé, you have opportunity to amend. So láti àwọn ètò wà flaw yẹn bó ṣe máa rọ ayọ́ kúrò. Torí tó bá yọ kúrò tó bá fi tó àwọn ọmọ tiẹ̀ náà wọ́n ní wúlò. Who are very, very important. So, have you reviewed your parents' character? Àwọn ìwà táwọn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ hù tí wọ́n fi tọ́, yóò review ẹ̀. If not, review it. Or wá wò ètò dá ń bẹ̀. So, do you want the same character for your children? If you considered it as good, fine. If not, please adjust the flaws. So remember that your mother always argued with your father. Remember that your mother always argue with your father and even slap him. Now, do you want the same for your daughter? Do you recall that your dad always beat your mom? Do you want the same bad manner for your son in future? So the parent's character and behavior has a great effect on the character of their children. So a good mother can transform the whole world. Yes. So a good mother, ìyá tá bá ní àwọn ìyá tó dá kó wá pọ̀, kó wá bẹ̀rẹ̀ sí train àwọn ọmọ pẹ̀lú àwọn ìwà tó dá, pẹ̀lú òótọ́, ìbẹ̀rù Ọlọ́run, sùúrù, ìgbàwọ̀sí, so ẹ̀kọ́ ilé, so ìwà Ọlọ́run. So tí a bá rí àwọn ìyá tí wọ́n bá rí báyìí tí wọ́n á tọ́ àwọn ọmọ bẹ́ẹ̀, ẹ rí wípé wọ́n lè transform the whole world. Torí pé ìgbà tí gbogbo ìyá ayé bá rí bẹ́ẹ̀, because everywhere ni ìyá wà. So every country ló ní ìyá. Àwọn ọmọ tá bí lẹ́ni tán jẹ́ ọmọbìnrin, àwọn náà ni wọ́n di ìyá. Àwọn ni wọ́n di ìyá lọ́la. Àwọn ọmọ kéékèèké àná tí wọ́n ń pè ní obìnrin, àwọn náà di ìyá lẹ́ni. So àwọn ọmọ tèní, àwọn náà wá di ìyá lọ́la. So a good mother can transform the whole world. So torí pé iṣẹ́ wà lọ́wọ́ àwọn obìnrin ju àwa ọkùnrin lọ. So because most of the time ni àwọn ọmọ máa ń wà pẹ̀lú ìyá wọn. So títí tí wọ́n máa fi dàgbà. So if the parents are friendly to their children, then they will feel happy and friendly and calm. But if the parents are fighting type, then the children will lose calm and feel unsafe. So the bitterness memories of the children are the times when the parents had arguments and fights. They will never forget. Even wọ́n máa sọ fáwọn ọ̀rẹ́ wọn pé my dad and mom they fought last night. So wọ́n máa rí wọn bá ṣe ń jà, tó bá ti ń jà wọ́n á lọ sápamọ́.
So they will never forget till the end of their lives. It remains on their psyche. So it may cause heartbroken and miserable. So, and son of such home we think that all women are ill-mannered as their own mother is. And daughters of such home where argument exists all the time. So they will think that their own mother is so wọ́n rò pé gbogbo ìyá ayé so ló rí bẹ́ẹ̀. So they will think that ill manners as their own mother is the best. So, and daughters of such home carry an impression that all men are as harsh as their own father is. So children may become rebellious and also become violent. So if their parents are violent all the time, and they will think that it is good to revenge. So the statistics indicate that a lot of antisocial children is the consequence of the disturbed atmosphere at home. So if the atmosphere of unity and peace is absent, so from the house or from any society, so it is impossible to give a proper upbringing to the children anywhere in the world. So children must learn good lessons from their parents. So the children's hearts bleed. So when they find themselves in such home, so some children cry when their parents start fighting and arguments in the presence of their children. So it affects children psychologically. So their parents, please stay away from ill manners. Your children may run from the house. Nígbà tó bá rí pé gbogbo ìgbà ìjà lẹ máa ń jà, àwọn ọmọ yẹn wọ́n sá kúrò nílé. Some may commit suicide. So treat yourselves with love and affection to save your children. Some of such house separated. Nígbà tí wọ́n bá máa ń jà gbogbo ìgbà tó bá yá, wọ́n á padà fira wọn sílẹ̀. The children may end up in the care of foster father, so, and start sleeping with the children. Obìnrin tí ń bá ọkọ jà títí tí wọ́n padà wá kọra wọn, ó dẹ̀ ti bí àwọn ọmọ tó dàgbà, ó wá gbé boyfriend kan wá ní ilé, ó wá tún travel, ó ti ṣẹlẹ̀ dáadáa. So ọkùnrin yẹn wọ́n kàn máa bá àwọn ọmọ sùn ni, nígbà tó bá ti bù wọ́n lówó àbí ó bá ti wá irọ́ kan pa fún wọn, kódà ó lè sọ pé mọ́mì wọn ló ní kó máa ṣe, ṣe mọ̀ pé àwọn ọmọ kéékèèké ò gbọ́n, so kó tó mọ̀ kan ti bàjẹ́. So ìdí nìyí tó fi já sí pé àwọn obìnrin wọn láti ṣe sùúrù gidigidi láti di ilé wọn mú. So àbí ọkọ àbí ìyàwó kú, bàbá ni wá ń tọ́ àwọn ọmọ ti dàgbà, àwọn ọmọbìnrin. So ó wá yá yóò máa bá àwọn ọmọ rẹ̀ sùn, àwọn ọmọ tó pé òun ló bí. So ó máa ń ṣẹlẹ̀, àbí kó ṣe pé ìyá wọn ti lọ, òun ló wá ń tọ́ àwọn ọmọ.
so ìdí nìyí tí Ọlọ́run fi fẹ́ kí ọkọ àti ìyàwó kí wọ́n kọra wọn sílẹ̀ kí wọ́n máa gbé ìgbé àlàáfíà torí àwọn àgbákò àwọn aburú ló pọ̀ jù ńbẹ̀ tó máa ń ṣẹlẹ̀ nípa upbringing of the children. Ó wà very very delicate and sensitive. So children of such house níbi tí ìyá àti bàbá tí wọ́n ti kọra wọn àbí pé ọkọ ti kú àbí ìyàwó ló kú, so the children may end up in the care of foster father. So and foster father á bẹ̀rẹ̀ sí máa bá wọn sùn. So èmi ó lóyún gan fún àlè ìyá rẹ̀. Èmi wà bí tí ń náwó fún ìyá náà máa náwó fún ọmọ, yóò máa fẹ́ àwọn méjèèjì papọ̀. Kódà ó lè sọ fún ọmọ yẹn kó má jẹ́ kí ìyá rẹ̀ mọ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa. So láti tọ́ ọmọ, iṣẹ́ ńlá gidigidi ni o. So the children will have a bitter memories of their childhood, unhappy with their parents. Nígbà tí wọ́n bá padà mọ irú àwọn òbí wo ló bí àwọn, inú àwọn ọmọ yẹn máa ń bàjẹ́. So it will be very difficult for them so láti adjust. So and this kind of children, it is very very uneasy for you to preach goodness to parents. Àwọn ọmọ kan wà tó yẹ sí pé ìyá wọn àti bàbá wọn ọ̀nà tó gbà tọ́ wọn ò dáa, àwọn náà dálé ayé wọn rú. Ẹ máa sọ fún wọn pé wọ́n ṣe dáadáa sáwọn òbí wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó wà nínú Bíbélì, ó wà nínú Quran, goodness to parents. So now àwọn òbí ò ṣe dáadáa sáwọn ọmọ yìí. So àwọn ẹ̀tọ́ tí àwọn ọmọ yẹn ní tó yẹ káwọn òbí ó ṣe wọ́n ṣe. So now àwa máa sọ fún wọn pé káwọn náà ò ṣe dáadáa sáwọn òbí wọn. So wọ́n máa wò pé èmi wá sọ pé I hate my mom. Àti rí àwọn ọmọ oríṣiríṣi tí wọ́n sọ pé I hate my dad. So tó yẹ sí pé àtẹ̀lé wọn fẹ́ rí bàbá òun rárá, èmi wá sọ pé wọn fẹ́ rí ìyá òun. Ó ṣe kó yẹ sí pé ó nìkan tí ìyá ti sọ fún ọmọ àbí kó yẹ sí pé ó nìkan tí bàbá ti sọ nípa ìyá. So àwọn ọmọ yẹn máa hate àwọn òbí wọn. So now tí ó bá di pé ayé máa sọ̀rọ̀ lórí goodness to parents, but ká tó sọ̀rọ̀ lórí yẹn ló jẹ́ ká kọ́ gbé upbringing of children wá first. Torí pé àwọn ọmọ yìí they have rights. The children they have some rights upon their parents. And àwọn parents náà ní àwọn rights kan lórí àwọn ọmọ. So Ọlọ́run yanjú gbogbo kinní yìí kò dàrú rárá. Àwa ẹ̀dá là ń da àwọn ètò yìí rú ló fi dàbẹ́ ni pé kò sí àlàáfíà nínú society, kò sí àlàáfíà nínú ilé mọ́. Nítorí pé èmi lẹ́tọ̀ọ́ tí mo gbọ́dọ̀ gbà lọ́dọ̀ rẹ ò fún mi. Ìwọ náà wá ń retí kémi fún ọ lẹ́tọ̀ọ́ rẹ. Báwo ló ṣe fẹ́ possible? So òun ni ò jẹ́ kí àwọn ọmọ ó ṣe dáadáa sáwọn òbí wọn mọ́. Òun ni ò jẹ́ kí, torí pé àwọn òbí mi náà ò ṣe dáadáa sáwọn ọmọ. So upbringing wọn kò dáa. Lọ́mọ mi fi ya olè, lọ́mọ mi fi ya ẹni tí ń gbébọn. Ọmọ mi ìyá rẹ̀ ní ó nìkan ọmọ lọ jí nǹkan ní nǹkan nílé kejì àbí ilé kẹta. Ìyá mi ó sọ fún ọmọ kó lọ inú ọjà kó lọ jí nǹkan. A ní tó bá ti mú òun kọ́ o, kó mọ̀ bó ṣe máa smart. So a máa kọ́ ọmọ yẹn gbọ́n ṣe ń jalè díẹ̀. Tó ọmọ yẹn bá dàgbà tó wá ya olè. So a ti rí àwọn olè lóríṣiríṣi tí wọ́n fẹ́ pa tó yẹ pé alóhùn fẹ́ bá yà òun sọ̀rọ̀ àbí wọ́n sentence wọn. A ní kàn lọ pè yà òun wá. Èmi á di ìyá rẹ̀, á di létí jẹ, á gé létí jẹ, á ní olórí burúkú ni ìyá yìí o, òun ló sọ òun dolè. Èmi á sọ pé olórí burúkú ni bàbá òun ló kọ́ òun ní àwọn ìwà burúkú tó ń wù tó fi wá di pé ó yíwọ́ yìí. So oríṣiríṣi àwọn parents míì náà ti da ìgbésí ayé àwọn ọmọ rú. So látara upbringing, so wọn láti kékeré. So some children they will end up in prison. So because their parents àwọn náà wọ́n ti bà ìrìn àjò ọmọ yẹn wọ́n ti dàrú láti bẹ̀rẹ̀. Ọlọ́run ó bí wa o
So à ń bọ̀ wá síbi nǹkan t'Ọlọ́run sọ nípa àwọn ọmọ láti pé ká tọ́jú wọn. So because their parents made their lives miserable. So most of the parents, they made the life of their children miserable. So and the children will become violent. So in the end, so due to the proper training, so some fathers, they divorced their wife, so and left the house, abandoned the children with the mother, so and married another wife. Omi àfẹ́yàwó mi á wá tún gbé obìnrin mi yẹn wá nú ilé, á wá ní kó máa tọ́jú àwọn ọmọ ìyàwó tó fi sílẹ̀. How could that be possible? Àwọn ọmọ yẹn máa rí obìnrin yẹn pé èwo ni bàbá àwọn tún lọ gbé wálé yìí. So máa sọ fún wọn pé ìyá yín nù tọ ìyá yín tuntun nìyẹn o. Wọ́n á kàn máa yín mú sí bàbá wọn ni. Àìmọye àwọn ọmọ mi ti pa bàbá wọn bẹ́ẹ̀ tó lọ gbé ìyá kan wá kó máa tọ́jú wọn. The children will never, you can never replace any woman to replace their mother. No way. So kò sí kódà kó jẹ́ billionaire kí ìyá wọn jẹ́ olòṣì, wọn ò ní rí ìyá yẹn àsì ìyá wọn kódà kó máa bù wọn lówó. So the children ẹ̀rí àwọn ọmọ kéékèèké wọ́n ní làákàyè gidigidi. So some fathers divorced their mother àbí ó divorce wife ẹ̀ ìyàwó ẹ̀, so and left the house abandoned. So then ó máa abandon àwọn ọmọ so with the mother and married ó wá fẹ́ another wife. Tó bá wá fẹ́, the children now grew up. So wọ́n dàgbà under care of the mother. So the mother became adulterous. So mo ṣe sọ, so àwọn obìnrin míì wà tó ti kọ ọkọ wọn sílẹ̀. So àwọn ọmọ wa ń dàgbà, òun ló ń tọ́jú wọn. So nítorí bóyá kò rí jẹ kò rí mu, yóò wá di aṣẹ́wó, ọkùnrin oríṣiríṣi ni ó máa gbé wá nú ilé. So in order to survive. So do you think those children will have a good future? Never. So some mother left the house and left the children with their father. So some of the bad father will start sleeping with his own children. That is taboo. So now, and the children will have a good memory. Mo sì sọ, wọn ò ní gbàgbé láéláé. So do you think such daughter will be a good person in future because her father has ruined her life? So and it will affect her life. It might affect education. It will affect her social life and social lifestyle. So it will affect her psyche. It might affect psyche, and it will affect her memories. So till the end of her life. Irú ọmọ yẹn tí bàbá rẹ̀ báṣubàṣu tó wá yá tó wá rí pé bàbá òun ló máa ń bá òun sọ wá sá kúrò lé. Now such daughter ṣé yóò ṣàdúrà fún bàbá yẹn? Ṣé yẹn ni kẹ wá ní kọ́ mọ ṣàdúrà fún bàbá rẹ̀ o? Kódà tó bá kú kọ́ mọ ṣàdúrà kan àdúrà ránṣẹ́ sí èpè ní ọmọ fi ránṣẹ́ sí. So because tí a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ wa kọ̀dọ̀rọ̀ bùkálá tábùrù ilá ìyá obìnrin wà lẹ́dẹ̀ẹ́nì sáànà kìnìkan. Ọlọ́run ń sọ yẹn níbòmíì, ó ń sọ̀rọ̀ àwọn right tí ọmọ kọ́kọ́ ní tí àwọn òbí ò bá fún ọmọ ní right tiẹ̀. So àwọn òbí yẹn ò deserve àdúrà kankan láti pé kí àwọn ọmọ ṣàdúrà fún. So children, they have their own rights from their parents. So and this is what we are
treating today. So upbringing, good upbringing, proper training, good training. So to give them good education, good manner, to give them proper ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ìwà, ẹ̀kọ́ ẹ̀sìn, ká fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ wọn. So ó máa affect life wọn. So that is àwọn òbí mi ni wọ́n ti bà ìgbésí ayé àwọn ọmọ jẹ́ látara pé àwọn ń tọ́ wọn. Ìmí lóhun tọ́ ọmọ yóò fi owó bàjẹ́, ọmọ tí ò ju ọmọ ọdún 5-6 lọ. So kọ́ máa ra, ó lè lọ ra nǹkan tí ó yẹ ká rà fún ọmọ ọdún 15. Ọmọ mi bóyá 15 years, bàbá rẹ̀ lè lọ ra Mercedes 200 million fún torí pé ó lówó. Ṣé rí, ó ti bà ìgbésí ayé ọmọ yẹn jẹ́ bẹ́ẹ̀ yẹn. Torí pé tí bàbá yẹn bá kú tí ò ríru owó bẹ́ẹ̀ mọ́, ó máa affect ẹ̀. So torí pé tí ìgbà ò lọ bí òréré, tí nǹkan bá lọ yí bírí, so ó máa affect ẹ̀. So àwọn òbí ẹ̀ náà ti bà ìgbésí ayé rẹ̀ jẹ́ bẹ́ẹ̀. So láti tọ́ ọmọ, láti jẹ́ kí orí wa ó pé gidigidi. Àwa tá bá ní owó, ká má fi owó bà ọmọ yẹn jẹ́ torí yóò affect ẹ̀. So ká má wò pé owó kúkú wà, ṣèbí torí yín náà ni mo fi ń ṣiṣẹ́, gbogbo nǹkan táwọn bá ti bẹ̀rẹ̀ yóò mọ̀ fún wọn. Ìjọ́ tó bá ní, tígbà bá lọ yí, ó ṣàgbákò, yóò affect ọmọ rẹ̀ tó ń tọ́. So we have to be very, very careful. So good parents who feel that parental responsibility is very, very important in the lives of the children. So we stay away from such ill manners tí mo ṣàlàyé. So ní ọ̀nà tí a fẹ́ gbà láti tọ́ ọmọ wa. So ó ṣe pàtàkì púpọ̀ ká wà very, very, very careful. So any character that may lead to that black tunnel in the marital lives, so you have to resolve the differences because of the children. So àwa tí a bá rí i pé ọkọ wa kò níwà tó dáa, a dẹ̀ ti bí ọmọ tó pọ̀ fún, èmi advice wa ni o, tọ́lọ́run bá ní ká gbọ́ o, pé ká ṣe sùúrù sínú ilé yẹn. Tó bá ti já sí pé ìràwọ̀ yín papọ̀, ẹ ti ń fẹ́ra yín bọ̀, ẹ ti bímọ 4, 5, 3, 2, o dẹ̀ fẹ́ máa kọ ọkọ káàkiri kó mọ̀mọ́ ká pé ó bímọ fẹ́lẹ̀ bímọ. So a fún wa ní ìmọ̀ràn pé ká dúró síbẹ̀ nítorí àwọn ọmọ. Torí pé tí o bá fi ọkùnrin yẹn sílẹ̀ tó lọ fẹ́ ẹlòmíì, o bẹ̀rẹ̀ sí bí àwọn ọmọ tàkọ́kọ́ yẹn, so o ò mọ kí ní ṣẹlẹ̀ sí wọn. So bàbá yẹn lè má jẹ́ kó rí àwọn ọmọ yẹn. So ọkùnrin mi burú gidigidi. Àbí kọjá sí pé nígbà tó bí ọmọ fún ọkùnrin mi tán ló tún wá ronú pé ó yẹ kó padà sí ọ̀dọ̀ ọkọ rẹ̀ tó ti kọ́kọ́ fẹ́. So now ó wá padà síbẹ̀. Luckily tó bá gbà ẹ́, so o ti láwọn ọmọ tí wọ́n ṣe bàbá kan náà. Àwọn ọmọ yẹn wọ́n mọ ríra wọn àsọmọ ìyá, wọn ríra wọn àsọmọ bàbá, wọn lè rẹ́, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. So o ti create problem sí ìgbésí ayé àwọn ọmọ yẹn. Kí ọjà sí pé o padà síbẹ̀. So o wà nílé ọkọ rẹ, but ọkọ tó fi sílẹ̀ ti fẹ́ ìyàwó mi. So obìnrin mi àtàwọn ọmọ tiẹ̀ náà jọ ń gbé. Tí obìnrin mi ẹ bá jẹ́ àjẹ́ àbí ìkà, òun ni ó pa àwọn ọmọ yẹn. Tó bá yẹ pé kì í ṣe tó bẹ̀rù Ọlọ́run, ọ̀nà tó máa fi tó àwọn ọmọ yẹn kì í ṣe kan tó máa like, ò dẹ̀ lè padà síbẹ̀, ìwọ ló kúrò ńbẹ̀. So àbí ẹni tí ọkọ rẹ̀ kú, bá ṣe sọ, tó wá sí pé òun ló wá bẹ̀rẹ̀ sí tó àwọn ọmọ. So àfi kó wá èèyàn kan tó jẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ àbí brother rẹ̀ tó lè, torí pé
ó lè máa bẹ́ẹ̀ jágbe mọ́ àwọn ọmọ ẹ̀ because àwọn ọmọ nídìí ọkùnrin tó burú. Ọkùnrin ńgbà míì àwọn ọmọ máa ń bẹ̀rù bàbá wọn, wọ́n dẹ̀ máa ń gbọ́rọ̀ sí bàbá lẹ́nu tó wọ́n bá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ míì ni wọ́n lè bá ìyá wọn sọ. So ìdí nìyí tó fi já sí pé fatherhood and motherhood are very very important in upbringing of the children. So àwọn ọmọ tí wọ́n bá ti lose fatherhood, tí ò sí bàbá kankan tí ó jágbe mọ́ wọn, so ìyá náà jáde lọ bí tó bá wù ú, àwọn ọmọ náà ìwà tó bá wọn wù títí tí àwọn ọmọ yẹn fi dàgbà. So ó wà dangerous gidigidi irú àwọn ọmọ bẹ́ẹ̀. Wọ́n sábà wúlò torí pé kò sí ìwà ọkùnrin. Gbogbo nǹkan tí wọ́n bá rí tí ìyá wọn ṣe náà máa rò pé ó dáa. So ìdí nìyí tó fi ṣe pàtàkì kí àwa tí à ń tọ́ àwọn ọmọ kí a fi làákàyè ká fi tọ́ àwọn ọmọ. Gbogbo ìyà tẹ́ bá ń jẹ nílé ọkọ, ẹ̀yin obìnrin ẹ máa jèrè ẹ̀. Náà ṣe máa ń sọ pé ìwà tẹ́ bá ń wù so yóò tẹ̀lé lára àwọn ọmọ. Obìnrin tó bá ṣe jàǹbá fún ọkọ rẹ̀, òdodo ni o, ó ń ṣe jàǹbá fún àwọn ọmọ ẹ̀ ni o. Torí pé ìwà tó bá wù sí ọkọ rẹ̀ yẹn wọ́n á hù fún ọmọ rẹ̀ obìnrin, àfi tí ò bá bóbìnrin ló kù. Ẹ̀san ni, kò sí àdúrà àbí èpè kankan kọ́. So ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì wà tó ń sọ́fà nílé ọkọ. Ó ṣe é ṣe kó pé ìyá wọn ló fìyà jẹ bàbá wọn nígbà táwọn yẹn náà wà ní kékeré, kí bàbá ti ṣépè lé ìyá yẹn wípé ọmọ ṣe bẹ́ẹ̀ fún òun náà, wá bí ọmọ kan láti pé ọmọ yẹn náà wà ní gbádùn ilé ọkọ. So láti kékeré táwí náà ni látara upbringing, ibẹ̀ ni gbogbo ẹ̀ ti ń ṣẹlẹ̀ wá. So ọmọ tí wọ́n bí ní Amẹ́ríkà, so ọmọ tí wọ́n bí ní Britain, ọmọ tí wọ́n bí ní Germany, ọmọ tí wọ́n bí ní Saudi Arabia, ọmọ tí wọ́n bí ní Canada, so ọmọ tí wọ́n bí ní Nigeria, ọmọ tí wọ́n bí ní Mali, ọmọ tí wọ́n bí ní Zimbabwe, ẹ má fi wéra wọn o, wọn jọra wọn. Ìdí nìyí tó yà sí pé so environment ìlú téèyàn kọ̀ọ̀kan tí ibi tí wọ́n ti ń tọ́ ọmọ so ó yàtọ̀tọ̀. So ìdí nìyí táwọn ọmọ yẹn ò fi lè wà kan náà. Lápèjúwe àwọn òyìnbó ń sìn nínú culture tiwọn, àwọn ò kí ń kúnlẹ̀, wọn kì í dọ̀bálẹ̀ láti kíyàn. So ẹnìkan wá bí ọmọ síbẹ̀, so ó tún wá já sí pé ọwọ́ ó lọ fẹ́ òyìnbó. So now àwọn ọmọ tí wọ́n ń bí yẹn, àwọn òbí wọn ò train wọn pé ẹ máa kúnlẹ̀, ẹ máa ṣe kíní kan táwọn ọmọ yẹn fi dàgbà. Irú ọmọ yẹn kó wá lọ ìlú wọn, kó wá ní kò tiẹ̀ kúnlẹ̀, kò rí àwọn fín, ó ń rí àwọn fín. So àwọn tó bá jẹ́ làákàyè mọ̀ sọ pé ẹ wá, ẹ mọ̀jà bá ọmọ yìí pé ó kí wa, ó dúró. Àwọn òbí rẹ̀ bọ́n ṣe tọ́nu. So that is pé ẹsẹ̀kẹsẹ̀ náà máa refer sọ́dọ̀ àwọn òbí. Ìwà tó mọ bá ń hù, ẹ rí i pé ọ̀dọ̀ òbí náà máa sáré lọ because àwọn òbí ni wọ́n tọ́ ọmọ yẹn. So ìdí nìyí tó fi já sí pé upbringing oníkálukú òun ó máa ń lapa nínú ìgbésí ayé rẹ̀. And separation between husband and wife is a graveyard. Òun ni separation láàrin ọkùnrin àti obìnrin. So graveyard injustice to the children anywhere across the globe. So because they feel depressed, àwọn ọmọ tí ìyá wọn àti bàbá wọn bá ti kọra wọn sílẹ̀, àwọn ọmọ yẹn they feel depressed, saddened, inú wọn máa bàjẹ́ because the children have love for both the father and the mother. So àwọn ọmọ wọn máa ń fẹ́ rí ìyá àwọn àti bàbá àwọn kan jọ wà papọ̀. So nǹkan tó máa ń wà ní ọkàn àwọn ọmọ kéékèèké nìyẹn. So and they cannot imagine so any one of them abandoning them like sheep or cattle. So the children remain with custody of the father after the divorce, and the father gets a second wife. So
gets a second wife, then the children will not be happy. So with the stepmother, the children will never be happy with stepmother. Pé obìnrin kan tí ṣe ìyá wọn, so òun ni yóò máa tọ́jú àwọn, yóò máa fún àwọn lóúnjẹ. No, inú àwọn ọmọ kéékèèké kì í dùn so sí stepmother. So tí wọ́n bá ń ṣe bígbà tí inú wọn dùn, àwọn ọmọ yẹn ò tí dàgbà ni, wọn tí gbọ́n. Tó bá ti di pé làákàyè dé, ẹ mọ̀ wípé so no children will be very happy so with stepmother. So without the presence of their mother in the house. So many children has received bad treatment so at the hands of stepmothers. So if the children are living with the foster father, so with their mother, so it will be very sad for the young girls because he may rape them or sleeping with them, so by any means. So that is why it is very difficult so for the children to be living with a stranger. So that is why tó já sí pé divorce or separation is not good in any home. So àwa obìnrin láti di ilé wa mú gidigidi ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gidigidi. Àwọn ọkùnrin burú, wọ́n máa ń tán obìnrin ní sùúrù, so láti ṣe sùúrù gidigidi. Àwọn obìnrin náà burú gidi, wọ́n máa ń tán ọkùnrin ní sùúrù. Àwọn ọkùnrin láti ṣe sùúrù gidigidi. Lọ́nà ṣe máa ń sọ nínú àwọn àyà kan tá a ti sọ fún wa sẹ́yìn pé síbìrú wàsọ́bìrú wàrọ́bìtú so la'allakum tuflihun. So kẹ́ ṣe sùúrù, ẹ fúnra yín ní sùúrù so kí ẹ lè bá ṣoríire. So let us check. Ẹ jẹ́ ká wo the role of psychologist. So mo ṣe sọ fún wa pé a máa sọ̀rọ̀ lórí àwọn psychologist because psychology òun ni ìwà tí ọmọ ènìyàn ń hù. So ìwà wo la fẹ́ máa hù sí àwọn ọmọ tí à ń tọ́, tí àwọn ọmọ yẹn náà fi rí pé ìwà tó dáa ni eléyìí. So àwọn psychologist àwọn náà ń ṣiṣẹ́ lórí ìwà tí ìyá ń hù, ìwà tí bàbá ń hù, environment bí tó máa ń gbé. So society tó bàjẹ́ tó burú jáì kí ló fà á? So society tó dáa kí ló fà á? So iṣẹ́ àwọn psychology ni, àwọn psychologist ni. So psychology ó ń deal pẹ̀lú behavioral health discipline, and it plays a major role in understanding the concepts of health and illness. So psychologists as health provider so is diverse. Wọ́n wà diverse gidigidi with various area of cases like giving primary, secondary and tertiary care. So assess, diagnose and treat psychological problems and behavioral dysfunctions so to the level of quality life. Yeah, one psychologist. Around psychologists, they deal with lifestyle, they deal with stress, they deal with social behavior, they deal with cultural influences and family relationship. Yeah, I'm a psychologist. So they believe that behavior plays a vital role in mental and physical health. So psychology is a science of behavior. So it's a science of behavior. So which emphasizes training, knowledge,
about the aspects such as motivation, emotion, social behavior, and attitude. So biological behavior and human and animal. So ẹ rí àwọn ẹran tó bá gbé ọmọ adìẹ yóò fẹ́ lè fò láti fa ojú àbọ̀ ta ló jẹ́ déwájú ẹkùn pé òun fẹ́ gbé ọmọ ẹkùn níbi tó ti ń rọbí lọ́wọ́. So ẹ rí i pé àwọn ẹranko animals they don't play with their àwọn ọmọ wọn. So wọ́n ń fa àwọn ọmọ wọn ṣeré. So ẹranko nìyẹn o ká má ti sọ̀rọ̀ àwàwọ̀ èèyàn. So the psychologists they provide psychological consultation for healthcare, for schools, for families, for communities, for organization. So the study of the behavior of pilots. So ìgbà míì kí pilot tó gbé plane àwọn náà máa wo ìwà wo ni pilot yẹn ń wù. Tó bá jẹ́ ẹni tí ń mu gbó ni àbí mu ọtí ọ̀sẹ̀ mu títọ́ wá lòun fẹ́ gbé plane ó fẹ́ gbé àwọn èèyàn wọn nígbà o. So kọ́ mọ́ lọ ṣe ẹ̀mí àwọn ẹlẹ́ni lófò. So àwọn psychologists náà ni wọ́n ń ṣe. Then they deal with crew member. Àwọn crew member tí wọ́n máa ń wà nù plane náà wọ́n máa ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. So they perform research in for safety purpose. So nínú àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe. So there are many psychologists. Psychologists oríṣiríṣi ló wà. We have consumer psychologists. We have counseling psychologists. Tọkọ àtìyàwó bá ń jà tí wọ́n máa pè wọ́n láti bá wọn sọ̀rọ̀ àbọ̀mọ̀ kan mú gbó wọ́n á máa pè é wọ́n á máa bá sọ̀rọ̀ wọ́n mú gbó mọ̀ hùwà dáadáa. So ìwà ẹ̀ náà máa fi ṣe counseling ìgbaniníyànjú. Then we have developmental psychologists. Then we have educational psychologists. Then we have engineering psychologists. We have environmental psychologists. Then we have forensic psychologists. We have health psychologists. We have military psychologists. We have personnel psychologists. We have school psychologists. We have social psychologists. Then our school psychologists ìyẹn la wá need because the school psychologists they help the children so to cope with emotional. So ọmọ mi tó bá yẹ pé àwọn parents here they fight all the time, they argue, so it will affect that child in the school. So it may affect his or her education. So that is why those people that they study psychology, they are part of those people, they work with school. So some of the teachers as well are trained as a psychologist. So that wọ́n máa wo ìwà ọmọ kọ̀ọ̀kan tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ nínú school. So the school psychologists help children to cope with emotional, academic, social, and behavior problems in social setting. So collaborating with parents. So tó bá di pé ọmọ kan ò ṣe dáadáa wọ́n á wò pé àbí ọmọ yẹn ó ń face problem nílé ni. So wọ́n láti contact àwọn parents ẹ̀ wọ́n á fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀. Tó bá wá sílé so wọ́n bá dẹ̀ tún wá bá òwò àtọkọ àtìyàwó tó ń jà wọ́n á ti mọ ibi tí problem ti wá. So then wọ́n á wò pé àbí bàbá rẹ̀ ti kú ni bóyá kò rí bàbá rẹ̀ àbí foster father kan ni ìyá gbé wá nulẹ̀ nínú ọmọ yẹn ò dùn. So wọ́n á ṣe investigation oríṣiríṣi. So then in collaborating with teachers and students and social staff to ensure that the learning environment is healthy for the children. So then all the supportive àwọn nǹkan tó bá yẹ kí wọ́n fi support
àwọn ọmọ wọ́n á make sure pé wọ́n ṣe ìyẹn àwọn psychologists. Then àwọn social psychologists, so they study the behaviour of group. So wọ́n máa ń study ìwà tí àwọn group kọ̀ọ̀kan tí wọ́n ń hù, including how people behave in social setting. Mo ṣe sọ fún wa lápèjúwe irú ìlú Nàìjíríà yẹn nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn individual wọn ìwà wọn ò dáa. So àwọn tí ò dáa yẹn kọ̀ọ̀kan ni wọ́n wá sára wọn jọ tí wọ́n pera wọn ní political party. Àwọn ni wọ́n wá ń gbéra wọn sórí ìjọba. So ní àwọn ò ṣe lè ṣe dáadáa kankan sí inú ìlú, nítorí pé irú ahun náà ni ahun ríra wọn tí wọ́n sára wọn jọ tí wọ́n ń ṣèjọba. So ní kò fi lè sí any much expectation àwọn aráàlú. Ó dìgbà tí àwọn individual bá pọ̀ tí wọ́n dá tí wọ́n lẹ́mi tó èèyàn kan tó bá dá náà ò lè rí ṣe àfi kí wọ́n pọ̀, so that because èèyàn kan kọ́ ní ìṣèjọba, so ni ìlú ṣe lè níláárí. So àwọn social psychologists àwọn náà study ìwà. So ọkọ àti ìyàwó ìwà tí wọ́n bá ń hù nínú ilé group làwọn náà, ó máa ní impact lára àwọn ọmọ. So including how people behave. So mo ṣe sọ because ó máa ní influence lára àwọn ọmọ. So social psychologists they utilize their skills and knowledge and then investigation reports to influence human behavior, to foster healthier and productive group. So a child psychologist náà wà. Àwọn tó yá sí pé àwọn ọmọ nìkan ni wọ́n base lé lórí. So a child psychologist evaluates children who are experiencing emotional difficulties and suggesting strategic plans for the treatment. So they provide guideline and support àwọn guidelines, so supportive guidelines wọ́n produce so for the family pé ọmọ yìí ó máa ń bínú púpọ̀, ọmọ yìí ó máa ń ṣépè púpọ̀ nínú kíláàsì. So nígbà tí wọ́n bá ṣe gbogbo investigation, wọ́n bá rí pé àwọn òbí náà ń ṣépè lára wọn ń jà, so ọmọ yẹn ti mú kíní ẹ̀ lára wọn. Wọ́n á wá bá wọn sọ̀rọ̀, wọ́n á bá àwọn òbí sọ̀rọ̀ pé ẹ má mà jà lójú àwọn ọmọ yìí, bàbá ẹ má mà ṣépè lára yín o. So ara àwọn treatment tí tó bá ti fẹ́ máa affect mental ọmọ yẹn àbí brain ẹ̀, so ó ti di pé kán refer sí hospital, àbọ̀ ọmọ yẹn ò lè sùn mọ́ àbí ẹ̀rù ń bà á. So gbogbo àwọn nǹkan báyìí ni iṣẹ́ tí àwọn psychologists tí wọ́n máa ń ṣe. They provide guideline and support so for the family, and they work with parents individually and also in group to teach parents proactive behaviour, àwọn ìwà tí wọ́n gbọ́dọ̀ máa hù. So àti prevention strategies gbogbo ẹ̀ náà máa provide. Then they will come down to the level of the child to get positive results. So àwọn iṣẹ́ tó máa ń ṣe ni counseling with the support of the parents, giving the parents questionnaire to fill out, so and provide everyday behavior and observed strength and weakness of the child. So a child may be given neuropsychological assessments to determine medical issues such as brain trauma. So àbí bóyá nǹkan kan wà ó ti wà disorder nínú brain àbí ìwà ẹ̀, so that may be impacting behavior. So then child psychologists, they work with physicians so in order to create a treatment plan. So bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. There's no way tá a máa sọ̀rọ̀ nípa àwọn ọmọ kéékèèké tí a ò ní sọ̀rọ̀ nípa àwọn UNICEF.
a máa sọ̀rọ̀ níwọ̀nba nípa àwọn UNICEF because upbringing of children, àwọn UNICEF àwọn náà ń kó ipa pàtàkì. Àwọn òbí tí wọ́n bá lówó tí wọ́n fẹ́ rán ọmọ lọ school, àwọn UNICEF máa ń ṣe é. Àwọn òbí tí wọ́n bá ní ilé tí wọ́n ní problem, so tó bá ní contact pẹ̀lú UNICEF, wọ́n á ṣe assessment because wọ́n á help. And wọ́n wà káàkiri in about 190 countries ni àwọn UNICEF wà, so tí wọ́n máa ń ran àwọn ọmọ kéékèèké lọ́wọ́. Àwọn wo ni UNICEF? So UNICEF òun ni United Nations International Children's Emergency Fund, òun ni ìtumọ̀ UNICEF. So the United Nations Children's Fund tàwí yìí refer to United Nations agency kan ni wọ́n. They are responsible for providing humanitarian and developmental aid to the children, so across the globe. Yeah, àwọn UNICEF. So it was founded ní nǹkan bí 1946 ni wọ́n dá sílẹ̀. So ní New York ní United States of America ibẹ̀ náà ti dá sílẹ̀ by United Nations General Assembly. Àwọn ni wọ́n dá UNICEF sílẹ̀. UNICEF, they believe that every child must have clean food. So wọ́n gbọ́dọ̀ oúnjẹ tó dáa, ọmọ gbọ́dọ̀ jẹun tó dáa. So and they must have clean water, omi tó dáa wọ́n gbọ́dọ̀ mú. So wọ́n gbọ́dọ̀ ní good health and quality education. Education is very, very important in the life of children. So they believe in this. And also UNICEF believe in quality education and a safe environment. As I said, that environments only impacts on the life of the children. So only impact in the life àwọn ọmọ kéékèèké in environment. So then the agency advocates for the protection of the children's rights. Wọ́n máa ń jà fún right àwọn ọmọ kéékèèké níbi tí wọ́n bá ti fẹ́ yàn wọ́n jẹ. So for the basic needs. So and they work, as I said, they work over 190 countries. So to save the lives of the children and to defend their rights for them. So they provide quality education in collaboration with the government. So ní àgbáyé. So according to the UNICEF report, UNICEF, they raised about $588 million dollars in 2016, and they bring people together, cooperative, àwọn NGO, foundation oríṣiríṣi, government agencies, private and public sectors. So láti to help àwọn ọmọ kéékèèké to build their future for them, so across the globe. So according to the UNICEF, the UK annual report 2018, they helped children. So and then they supported the children and raised about £99.4 million. So 99.4 million pounds they raised this money to help the babies. So supported by the UNICEF's baby friendly initiative. So UNICEF has helped up to 1.75 million children on their education. So what plan do you have to help the children in your community? So that is my question. So what plan do you have to help the children? Because àwọn ọmọ kéékèèké wọ́n need the ìrànlọ́wọ́. So and then the ìrànlọ́wọ́ starts from your home. So we have to help our children. We have to provide a very good training for them. So it's part of upbringing of the children. Ẹ jẹ́ ká wo United Kingdom.
In the United Kingdom provides a basic overview of the law so regarding children's rights. So in a number of fields, so UK has a large number of laws protecting the children and guarantee their basic rights for them. So in which there is now they have some entitlements. So like um, like the entitlements. So they have entitlements such as education, right to ensure protection of the children, so with their parents, so as all their guardian, so by law of nature. So then responsibility àwọn òbí àti àwọn ọmọ kéékèèké United Kingdom wọ́n sign ẹ̀ ní on the 1st April 2003 tó tún review àwọn èyí tí wọ́n ti ṣe sẹ́yìn. So UK they cares about the child health and social welfare. So education for the children are very important and is funded by the UK government. So ọ̀fẹ́ làwọn ọmọ ń lọ school. So ọ̀fẹ́ dẹ̀ ni wọ́n máa fún wọn ní oúnjẹ free meal. So gbogbo àwọn eléyìí wà nǹkan tí wọ́n provide fún àwọn ọmọ, wọ́n protect wọn against crime, human trafficking, gbogbo kìíní yẹn ni ètò tí wọ́n ṣe. Mo ti bá wa sọ̀rọ̀ nípa impact wọn lórí àwọn bàtà fi treat ọ̀rọ̀ trademarks àti sọ̀rọ̀ lórí ẹ̀ àti breastfeeding. Mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ṣe lórí ẹ̀. To support the children in terms of upbringing as well, they introduce child benefits, so to support the parents. So because of the upbringing of the children, because the government knows that upbringing of the children require financial status, so and financial aspects, so láti lè tọ́ ọmọ, so they introduce child benefits. So what is child benefits? So child benefits on the children, so they are children allowances, so the government introduce. It is a social security, so which is distributed to the parents or guardian, so of the children, teenager or young adults. So many countries operate a different fashion of the child benefits. So kì í ṣe UK nìkan a máa sọ̀rọ̀ lórí eléyìí kẹ́ ẹ fi lè mọ̀ pé upbringing àwọn ọmọ ó máa yàtọ̀ síra wọn, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i. So child benefits in different countries, as I said, operate in different fashion, so of the program, and also the sum of amount of money is paid to the parents depend on the number of the children so they have. So it is known as a family tax benefit in Australia, and any child benefit. So it is known as family tax benefit in Australia. So it is called child benefit in the UK. So a family with 2 children can claim up to £1,800 per year. So that is about £20, so 70 pence per week. So for your first child,
So then £13.70 up to £15.33. So for the any further children tí o bá tún ní. So if you are responsible for the children under 18 years old ní UK, so in order to protect social security, so wọ́n introduce gbogbo àwọn owó yìí as the right of the children. So ní German government, they pay €194 làwọn ń san a month. So per first born ọmọ tó bá kọ́kọ́ bí and second born child, so wọ́n á fún ní €200. So then for a third child á gba €225. So for the fourth, ìyẹn pé ọmọ kẹrin àti ọmọ kẹta, €225 ni wọ́n máa fún. So regardless of the household income. So as far as the parent has residence permit in Germany. So in Germany, some they claims the child benefit for the children without residing in the country. tó a sì pé tó bá ṣàti níwèé ìgbélùú kò gbé ìlú Germany o, ìlú mi ló ń gbé, á dẹ̀ máa claim owó yẹn fún àwọn ọmọ. Àwọn míì náà wà tí wọ́n sí UK tí wọ́n dẹ̀ claim child benefit fáwọn ọmọ. So it is about 453,000 rubles ní Russia ní owó tí wọ́n ń san fún àwọn ọmọ. So €1,300 ni wọ́n ń san fún àwọn ọmọ tí wọ́n wà ní Ukraine. So wọ́n máa ń pe owó tí wọ́n ní urea. So owó tí wọ́n ń san fún wọn ní urea ti Ukraine. So òun nìyẹn. Then €755 náà ń san fún àwọn ọmọ ní Spain as a child benefit. So €131 ni wọ́n máa ń san fún ọmọ kejì. So ọmọ àkọ́kọ́ àti ọmọ kejì. So ọmọ àkọ́kọ́ €131. Tó bá bí kejì, wọ́n á máa fún ní €299. So to support the social welfare of the children. So €168 ni wọ́n san fún àwọn ọmọ tó bá wà ní France fún àwọn parents wọn. €605 náà ń san fún àwọn ọmọ tí wọ́n bí ní Denmark. So 300 Turkish lira. So that is about £45. So ní wọ́n ń san fún àwọn ọmọ tí wọ́n bá bí ní Turkey. So ní Turkey wọ́n máa ń san owó yìí fún àwọn parents wọn to support the welfare of the children for upbringing them so properly. So there are other countries. So our country tó yà sí pé it depends, they have higher child benefits. So tí wọ́n ń fún àwọn foreigners. So bọ́n ṣe ń fún àwọn ọmọ tí wọ́n gangan tí wọ́n jẹ́ òyìnbó náà ń fún àwọn dúdú náà o, tí wọ́n bá sọ bá láti níwèé ìgbélùú tí kì í ṣe illegal. So wọ́n máa fún wọn ní owó yìí. So àwọn other country tí wọ́n tún introduce the child benefit tó máa help ọmọ láti for upbringing of the children. Òun náà ni Australia, àwọn náà ń ṣe. Austria, àwọn náà ń ṣe. So Belgium, àwọn náà ń ṣe. Canada, àwọn náà ń ṣe. So Denmark, àwọn náà ń ṣe. Mo sì sọ Finland, so àwọn náà ń ṣe. Germany, wọ́n ń ṣe. Mo ti sọ owó tí àwọn ń fún àwọn ọmọ. Also they have child benefits for the parents in Greece, in Ireland as well, in Israel. Àwọn Israel ń ṣe. Àwọn Italy ń ṣe. Àwọn Japan ń ṣe. Ní Luxembourg wọ́n ń ṣe. Ní Netherlands wọ́n ń ṣe. New Zealand wọ́n ń ṣe. Ní Norway wọ́n ń ṣe. Ní Portugal wọ́n ń ṣe. Wọ́n ń ṣe ní Spain. Wọ́n ń ṣe ní Sweden. Wọ́n ń ṣe ní
United States of America. So under the child tax benefit program ní United States of America, so US government gives the first 2 children under 18 wọ́n máa ń fún wọn ní nǹkan bí $85 per month, so that's about 1,020 so per year ni owó tí wọ́n ń fún wọn. So it's about $3,600 per year. So per child benefit for children under 6. So $3,000 per child for children 6 to 17 years old. So in Canada as well, they provide financial assistance to the family with dependent children. So the maximum annual child benefit has increased from July 2019 ìyẹn ní Canada, so wọ́n ti increase sí $6,400 ti Canada. So ní China, China they introduce child policy, so that is pé one child policy ṣe mọ̀ pọ́n pọ̀ mbẹ̀ yẹn ó ní ọmọ tó gbọ́dọ̀ bí. So China have something called one child policy. It means many benefits for parents. So they initiated this program in 1970. When they initiated it, so under family planning, the parents are limited to 2 children. Ọ̀gbọ́dọ̀ bí jọmọ méjì lọ ní China. What happen if a Chinese have triplets? So àbọ̀bá ní twins kí ló máa ṣe? So in one bath tó bá bí ọmọ lẹ́ẹ̀kan náà tó yẹ pé ọmọ mẹ́ta ló bí àbí méjì. So ṣé kò ní bí ọmọ míì mọ́ ni? So it won't affect child benefit. Wọ́n ní penalize. Ní Iran as well, they have child benefit policy. And Singapore, àwọn náà adopt the 2 children policy. Iran now adopt the 2 children policy. So for reduction of birth rate, kan fi lè control àwọn ọmọ tí wọ́n ń bí. Japan, they provide child allowances known as jido. Jido ni wọ́n ń pe owó tí àwọn Japanese owó tí wọ́n máa ń fún àwọn òbí láti fi ràn wọ́n lọ́wọ́ for people raising the children. So it's about 15,000 per month ni owó tí wọ́n ń fún wọn tó jẹ́ owó ti Japan per child ọmọ kan ṣoṣo. So each Singaporean dollar, so ní Singapore wọ́n máa ń fún àwọn ọmọ wọn náà lówó. So ọmọ kọ̀ọ̀kan tí wọ́n bá bí ní Singapore, they receive about $6,000. So àwọn òbí wọn. So for the first and second child, then tó bá tún wá bí ọmọ kẹta àti ọmọ kẹrin, wọ́n máa fún ní $8,000. So láti lè máa fi tọ́jú àwọn ọmọ, wọ́n máa san instrumentally. So títí tí oṣù bíi méjìlá ó fi pé, so wọ́n máa san àwọn owó yìí. Wọ́n tún ní kinní kan tó ń pè ní bonus child development so account tí wọ́n máa fowó yẹn pamọ́ sí account ọmọ títí tọ́mọ bá máa fi pé ọdún 13 owó ti pọ̀ ní account ọmọ. Ẹ sọ fún mi irú ọmọ bẹ́ẹ̀ yẹn, so kò tí ì ní wọ 20 years owó ti wà lọ́wọ́ ẹ̀. So yóò ti níbí ní UK ọmọ bá fi pé 16 yóò ti parí secondary school, yóò ti múra àti wọ university. So kó tó pé 21 ó ti wọ university, omi ti jáde. Before 25 ó ti ṣe PhD èyí tó bá múra. Now irú ọmọ yẹn ó wá ríṣẹ́, owó dé pẹ̀lú ọmọ tó yá sí pé ní àdúgbò ibi tí wọ́n ti bí. So àwọn òbí ọ̀tọ́jú ẹ̀, kò sí government ò ní child benefit kankan tó introduce. So àwọn òbí ta lé, wọ́n ta gbogbo dúkìá wọn náà ni wọ́n fi tọ́ ọmọ náà. Ọmọ yẹn tún wá jáde kò ríṣẹ́. So and tí ò bá ti ṣiṣẹ́, that is poverty. And unemployment creates poverty, and poverty leads to crime. So ìdí nìyẹn tó fi já sí pé
àwọn wọ́n control àwọn development country yìí, they control the crime because they wọ́n introduce employment, and governments they take care of their people, and wọ́n fún wọn ní àwọn ẹ̀tọ́ wọn. So ìdí nìyí tó yẹ pé ọmọ tí wọ́n bí ní UK ẹ má fi wé ọmọ tí wọ́n bí ní ìlú Amẹ́ríkà, ẹ má fi ti Amẹ́ríkà wé ti Saudi, ẹ má fi ti Saudi wé ti Canada, ẹ má fi ti Canada wé ti Nigeria, ẹ má fi ti Nigeria wé ti Italy, ẹ má fi ti Italy wé ti Brazil, ẹ má fi ti Brazil wé ti Mali, ẹ má fi ti Mali wé Zimbabwe. So nípa ọ̀nà tí upbringing àwọn ọmọ, so láti kékeré ó depend lórí environment ibi tí wọ́n ń gbé. So àwọn òbí ní àwọn development country, government is helping them. So it's because of this money tí some of the African women tí wọ́n ń gbà. So owó yìí òun ló jọ àwọn míì lójú tí wọ́n fi sọ ilé wọn nù. So nítorí ọ̀rọ̀ child benefits, nígbà tí ìjọba bá ti bẹ̀rẹ̀ sí tọ́jú wọn, á wò pé àwọn ò nídìí ọkọ mọ́, àwọn ò nídìí ọkùnrin mọ́ ní life àwọn. Ẹ jẹ́ ká wo family benefits in the UK. Child benefits for parents with dependents. So ní UK, àwọn UK wọ́n introduce àwọn nǹkan tó pọ̀ láti fi ran àwọn òbí lọ́wọ́. They introduce child tax credits. Wọ́n introduce guardian allowances, marriage allowance tó bá tún lọ́kọ tó níyàwó. Wọ́n ṣe introduce yẹn láti rí i pé to reduce the rate of divorce. Àwọn divorcee wọ́n rí i pé wọ́n pọ̀, wọ́n wá fẹ́ control yẹn, wọ́n tún ti introduce marriage allowance. So maternity allowances wọ́n introduce widowed allowances. Ìwọ tọkọ rẹ kú àbí ìwọ tíyàwó rẹ kú, wọ́n introduce owó tí wọ́n máa gbà. So then wọ́n introduce parent allowances. Then adoption, tó bá adopt ọmọ tó ọ̀rọ̀ ọmọ bí, ọmọ ọlọ́mọ tí ọmọ bí, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ wọ́n hé níbì kan, wọ́n ní kó máa tọ́jú ẹ̀, ìjọba máa sanwó fún ẹ lórí ọmọ yẹn. So adoption pay allowances, government introduce ẹ̀. Then free school meal, àwọn ọmọ rẹ school tí wọ́n bá ń lọ wọ́n máa fún wọn lóúnjẹ free, government ló introduce ẹ̀. So wọ́n tún introduce kinní kan tí wọ́n pè ní single mother. So single mother, àwọn tí wọn ò bá lọ́kọ, owó tíjọba ń fún wọn, so owó yẹn pọ̀. So owó yẹn ní máa ń jọ àwọn míì lójú, náà máa wò pé àwọn ò nídìí ọkọ mọ́. So ọkùnrin náà tí ìyàwó ẹ̀ bá kú tó pé òun ló ń tọ́jú àwọn ọmọ, single parent lòun náà, so wọ́n á máa fún un ní owó yìí. So òun náà wò pé owó yìí pọ̀, òun ò nídìí obìnrin kankan mọ́. So then they introduce universal credit. So universal credit, they introduce income support. Ìwọ tó bá níṣẹ́, wọ́n á máa fún ẹ lówó títí tó fi ní iṣẹ́. They introduce job seeker allowances. So they introduce working tax credit, child benefits. So child tax credit, then housing benefits. So tó bá lọ́kọ tó nílé, ìjọba máa bọ̀ sanwó lé ìyẹn àwọn obìnrin. Tí ọba ti dípò bá tún wá wọ school, university, so ò ní san council tax mọ́, free. So government introduce all this. So kí ilé ayé lè bá rọrùn fún àwọn òbí, including the children. So now things may be very difficult if you are a single mother or single father with children. So universal credit includes housing benefit, tax credit, and job seeker allowance. So you're entitled to universal credit if you are on low income, so or out of work, bóyá o níṣẹ́ àbò ti ṣẹlẹ̀, and over 18 years. So over 18 years live in the UK. So and less saving. So àwọn tó bá pé o bá lọ lóyún, if you are pregnant, so and
oyún yẹn ti tó up to 11 weeks, so ó ní iye tíjọba máa fún ọ lórí ẹ̀. So if you are a single mother or father and your age is under 25, so you entitled to £25, so monthly, so tí wọ́n máa fún ẹ. Then from UK government, if you are a single and your age is over 25 years old, if you are over 25, government provide about £317 a month tí wọ́n máa fún ọ. So you may also claim money for housing costs depending on the number of the children you have. So if you are a disabled, so tó bá jẹ́ disabled, so or you have a disabled child, àwọn ọmọ abirùn bóyá òun ló bí, so you can claim £126, so or £392 náà máa ń fún àwọn ẹlòmíì. Ó depend lórí bí abirùn yẹn bá ṣe rí, bóyá ọmọ yẹn ojú rẹ̀ ti dà àbí kò lápá àbí àwọn ọmọ tí ò lẹ́sẹ̀ tó bí. So bí disabled yẹn bá ṣe lágbára sí, èyí tí ìjọba ti Nàìjíríà ò yà sí, tí gbogbo wọn wá di pé wọ́n ń tọrọ owó tó ń pọ̀ káàkiri ní Kano Street lẹ́kọ̀ọ́ yẹn, ní ilẹ̀ Haúsá sábò káàkiri, gbogbo àwọn bẹ́ẹ̀ ìjọba ló fún wọn nílé ọ̀fẹ́. So ìjọba dẹ̀ ń tọ́jú wọn, kò sẹ́nìkan tó fẹ́ máa tọrọ owó níbì kankan. So but àwọn African leaders àwọn ò ní irú ìrònú bẹ́ẹ̀ láti tọ́jú àwọn aráàlú wọn. So òun ni crime ṣe pọ̀. So and crime will continue pọ̀ until government take care of them. So this benefit has caused many African women to leave their marriage and disrespect their husband because government has taken the financial role for them. So the father must also pay children's maintenance to his wife. So and government provide free school for the children. So nígbà tí ìjọba bá wá ṣe gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yìí, so tí ìjọba dẹ̀ tó ń mójútó ètò ìgbésí ayé àwọn ọmọ, so báwo làwọn upbringing àwọn ọmọ yẹn kò ṣe ní láárí, because ọ̀ràn yẹn ni wọ́n gbọ́dọ̀ mọ́ lọ school and school is free. So school free ni fún gbogbo àwọn ọmọ, wọ́n gbọ́dọ̀ mọ́ lọ school. So ètò ti wà so lórí àwọn ètò wọn. Then àwọn tó bá wà ní full-time education or training, so their parents claim on the child benefits for them. Then healthy start voucher kan wà tó máa ń fún wọn, are given to the pregnant woman. Tóbìnrin bá lóyún, wọ́n á fún wọn ní voucher, and this voucher for the children, so under age, àwọn tó wà ní under age 4, to buy basic healthy food for them. Then àwọn voucher kan wà tó máa ń fún wọn, it's about £8. So they can use this voucher to buy powder milk, so àbí fruit fún àwọn ọmọ. So in terms of health, so NHS income scheme náà tún wà, National Health Service tí wọ́n tún introduce. So if you claim benefits which I have mentioned, so then you are a low income person. So wáyé pé low income person there, you are eligible for help with health care costs, including prescription, dental and eye care. So and tó bá ní problem ojú àbí eyín, so wọ́n á bẹ tọ́jú ẹ̀ ní ọ̀fẹ́, ò ní san kọ́bọ̀. So àwọn widow, àwọn tí wọ́n lọ́kọ ọkọ wọn ti kú, wọ́n ń fún wọn ní, they claim about £113 per week ni ó. Ṣé pé ẹlòmíì yóò mọ ṣàdúrà kọ́kọ́ wọn ó kú, ní àwọn obìnrin burúkú míì tí ó bẹ̀rù Ọlọ́run, torí pé tọkọ rẹ̀ bá ti lè kú, yóò mọ gba £113 every week. So it may depend on how much your partner paid in national insurance. So you must apply within 3 months. Tọkọ rẹ̀ bá ti kú, o gbọ́dọ̀ tètè apply. So
àbí wọ́n tí o lùsì ìyàwó rẹ. So then income support tá a wí yìí, if you are living ní bóyá Wales àbí Scotland as well, so it is available for you as well. So and if you are pregnant or single parent or carer ló jẹ́ to a child under 5, so you are unable to work, ẹlòmíràn sọ pé ò lè ṣiṣẹ́, ó lè jẹ́ pé ọkàn ṣubú léwẹ̀ ní lẹ́sẹ̀ rẹ̀ kàn rárọ́ díẹ̀, yóò sọ pé òun ti di disable, so yóò bá máa gbowó lọ́dọ̀ ìjọba. So àbí kò tẹ̀ ní income rárá tí ń wọlé fún un, so working less than 16 hours in a week, so wọ́n á entitled sí owó tí mo wí yìí. So single parent tó yá sí pé age rẹ̀ ò ju 16 to 17 lọ, ọmọ mi wà tára rẹ̀ ò balẹ̀ tó lọ gba oyún tó tètè lóyún, tó ọmọ kékeré tó lóyún, so wọ́n á máa fún ní £57 per week. So single parent tó yẹ pé ó jẹ́ 18 years old over àbí ó ju 18 lọ, so wọ́n á máa fún ní £73 per week. So then contribution based job seeker allowance àti income based job seeker allowance, so ó depend lórí age wọn, so but àwọn under 24 wọ́n máa ń fún wọn ní £57 per week, so 25 over wọ́n máa ń fún wọn ní £73 so per week. So eléyìí ni àwọn ìgbìyànjú tí ìjọba àwọn developed country tí wọ́n ṣe lórí in order to help the parents, so láti lè for the upbringing of their children properly, so they are supporting them so financially, so because the parents need money, so láti lè tọ́jú ọmọ kí ọmọ fi lè yanjú. So àwọn ọ̀rọ̀ tá a bára wa sọ yìí, ọ̀rọ̀ oníyebíye yìí, a láti ronú gidi lórí ẹ̀ kí a lọ wo àwọn ibi tí a kù sí. Tọ́pìkì yìí lágbára Ọlọ́run, we shall have part 2 of this topic, torí pé part 1, ibi tí màá dá part 1 dúró sí nìyẹn, torí pé mo fẹ́ sọ̀rọ̀ lórí kí ni Bible sọ nípa upbringing of the children and kí ni Quran sọ lórí upbringing of the children. So lágbára Ọlọ́run part 2 ibẹ̀ ni màá ti bára sọ lórí àwọn ọmọ kan wà tá a bí tó yà sí pé disable la bí, so báwo la ṣe fẹ́ tọ́jú ọmọ tó jẹ́ disable. There are some parents that they had intersex children. So intersex children are the children that have 2 organs. So they have male organ and they have female organ. So tó yà sí pé they have penis and they have vagina. So we cannot call them male or female. So wọ́n máa ń pè wọ́n ní àwọn máa ń pè wọ́n ní intersex. So náà ń pe irú àwọn ọmọ yìí. So a máa discuss lórí ẹ̀ torí pé àwọn míì wà tí wọ́n bírú àwọn ọmọ bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ lọ pa wọ́n dànù. So àwọn míì wà tó yà sí pé wọ́n rò pé irú ọmọ ṣé eléyìí náà àwa náà láti tọ́ eléyìí upbringing tí wọ́n ní ká tọ́jú àwọn ọmọ. So a máa sọ̀rọ̀ lórí wọn, a máa sọ̀rọ̀ lórí lesbian, a sọ̀rọ̀ lórí àwọn gay, a sọ̀rọ̀ lórí bisexual àti àwọn transgender. So àwọn tí mo wí lẹ́ẹ̀kan yẹn tó ní okó àti òbò, wọ́n máa ń pè wọ́n ní hermaphrodite ni wọ́n máa ń pè wọ́n, tí wọ́n ní okó tí wọ́n dẹ̀ ní òbò. So ẹ lè pè wọ́n lọ́kùnrin, ẹ lè pè wọ́n lóbìnrin, tó bá ti ń dàgbà díẹ̀ ni wọ́n máa mọ̀ bóyá so
èyí tó bá jọ́kùnrin nínú wọn tó dẹ̀ ní nǹkan ọmọbìnrin ó lè lóyún ò tó bímọ. So èyí tó jẹ́ obìnrin tó ní nǹkan ọmọkùnrin ó lè bá obìnrin sùn tó dẹ̀ máa lóyún. So ó wà nù àwọn ọ̀rọ̀ tí a bára wa sọ ní ìgbà míì. Àwọn single parents, àwọn widow, àwọn adoption yìí, àwọn illegitimate children, unwanted children tó yẹ pé a lóyún àmẹ́ni tó ní. So báwo la ṣe ká tọ́ irú àwọn ọmọ yìí náà, báwo la ṣe fẹ́ tọ́? So ó wà nù ọ̀rọ̀ tí a ó bára wa sọ ní ìgbà míì, torí pé àwọn ọmọ tí wọ́n jẹ́ disable, so a lè abandon wọn, a ní láti tọ́jú àwọn náà. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bẹ́ẹ̀ ni àwọn ọmọ míì tí wọ́n máa ń níláárí ju àwọn tí wọ́n lálàáfíà gan lọ. So àwọn tó ní okó àtòbò papọ̀ yìí, so wọ́n máa ń feel depressed, inú wọn ò kí ń dùn, so wọn dẹ̀ kí ń lè tú àṣírí síta irú èèyàn wo làwọn jẹ́. Ó wà lọ́dọ̀ àwọn òyìnbó, ó wà nílẹ̀ Yorùbá pàápàá ní Kàbà, wọ́n pọ̀ ńbẹ̀. So wọ́n wà ní Kenya, wọ́n wà ní ọ̀pọ̀lọpọ̀ ìlú káàkiri. So a ó sọ̀rọ̀ lórí ẹ̀ ní ìgbà míì. But now the next tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni upbringing of children in view of Bible and Quran. So what Quran say and what Quran says about upbringing of the children. So gẹ́gẹ́ bí ìṣe titi wa tí a bá sọ̀rọ̀ lórí tọ́pìkì kan, a wo kí ni Olúwa sọ lórí ẹ̀. First, let us check Bible. Psalm 127 verse 3. So says, sons are heritage from the Lord. So children are the fruit of the womb and a reward. So a rí eléyìí nínú Psalm nínú Bíbélì. Proverbs 22 verse 6 also says, only direct your children onto right path. Sherry, that is, you have to direct your children onto right path because they don't know, they cannot differentiate between the wrong path and the right path. So that you attain parenthood, so it's your job, it's your responsibility to direct your children onto right path. So, and when they are older, they will not leave it. So the way bó bá ṣe training wọn, wọ́n máa fi dàgbà bẹ́ẹ̀, wọ́n á fi mọ̀ pé eléyìí, this is right, this is wrong. So eléyìí ó wà nínú Proverbs 22 verse 6. Proverbs 29 tí a bá lọ wò verse 15 to 17, òun náà tún sọ̀rọ̀, ó ní to discipline a child so produces wisdom. That is, if you discipline your child very well, you give him a proper training. So that kind of children will have wisdom in his life. So, and it's going to be a good role model for society. So, and the same verse, only but a mother is a disgrace by an undisciplined child. Sorry. But a mother is disgraced by an undisciplined child. That is, whenever your child misbehave in society or anywhere, they will refer him immediately that, oh, this is a bad boy from bad parents. And they will refer to the mother first because, as I said, most of the time, the children spend with their mother. So ó pọ̀ ju àsìkò tí wọ́n ń lò lọ́dọ̀ bàbá lọ. Àwọn ọkùnrin mìíràn wá ní ọmọ tó yanjú ní ti bàbá rẹ̀ o, èyí tí ò yanjú ti ìyá rẹ̀ ni. So Bíbélì ni ó sọ eléyìí. So
So we have to give our children a very good, proper discipline. So 1 Timothy 5 verse 8, òun náà sọ̀rọ̀ ó ní, but if anyone does not provide for his relatives, and especially for the member of his household, he has denied the faith and is worse than an unbeliever. So ọjọ́ ẹni tá a pé kò gbọ́ lọ́hùn gbọ́ nìyẹn. Tá bá tún wo Psalm 103 verse 13, ó ní, as a father, ó ní, shows compassion to his children, so the Lord shows compassion to those who fear him. That is, the father must be compassionate to his children. So, and Ọlọ́run á wá máa ṣíjú àánú òun náà. Ṣùgbọ́n àwa bàbá ká tọ́jú àwọn ọmọ wa, ká náwó fún àwọn ọmọ wa, ká tọ́jú àwọn ìyá wọn. So kí á dẹ̀ di ilé wa mú. Deuteronomy 6 verse 6 to 7, òun náà sọ̀rọ̀ ó ní these commandments only that I give you. So only these commandments that I give you today are to be on your hearts. Impress them on your children. So talk about them when you sit at home, and when you walk along the road, when you lie down, and when you get up. So Erika, so that is, we have to teach our children 10 commandments. We have already discussed about 10 commandments. If you are one of our viewers, if not, go and check 10 commandments ní YouTube, orí YouTube. So bá ti type Awwal television, AWWAL television, every 10 commandments in the Bible and the Quran. So those 10 commandments are very useful. Ká máa fi training àwọn ọmọ wa kí wọ́n tó dàgbà. So yóò mọ̀ pé a kì í jalè, yóò mọ̀ pé a kì í parọ́, a kì í ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Gbogbo ẹ̀ tí wà ń bẹ̀ tá ti yanjú ẹ̀. So ara upbringing àwọn ọmọ ni, as I said, and láti training àwọn ọmọ wa pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Kó má jẹ́ ẹ̀kọ́ ayé nìkan là ń kọ́ wọn, and láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, láti fi kọ́ wọn. Torí pé nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run nìkan làwọn ọmọ yẹn ti máa mọ̀ pé ó ṣe dáadáa, ó láti ṣe dáadáa sí ìyá rẹ̀, ó láti ṣe dáadáa sí bàbá rẹ̀, ó láti ṣe dáadáa sí àwọn ẹ̀gbọ́n rẹ̀, ó láti ṣe dáadáa sí àwọn àbúrò rẹ̀. So ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ yẹn, wọn ní kọ́ wọn ní school. So sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú gbogbo yẹn. So ọmọ tí ò bá dẹ̀ wá lẹ́sìn, so ẹ má retí pé ó ṣe dáadáa sí ìyá àti bàbá kan tó bá dàgbà o. So tó ẹ̀ bá dẹ̀ ti kọ́ wọn, so ẹ̀yin lẹ́jìyà rẹ̀. So tá bá wo nú Ephesians 6 verse 4, ó ní, fathers, àwọn bàbá, so do not provoke your children to anger. This is part of upbringing in the Bible. Do not provoke your children to anger. So, but bring them up in the discipline and instruction of the Lord. So nínú Bible lẹ́yìn náà wá, so upbringing àwọn ọmọ nìyẹn. So, do not provoke your children to anger. Bàbá mi ló máa jẹ́ kí ọmọ wá frustrate ọmọ mi títí tí ọmọ yóò fi máa ṣìwàwù. So ní ká má provoke àwọn ọmọ tí wọ́n fi wá bínú. So then tá bá lọ wo Leviticus 19 verse 29, ó ní, do not provoke your daughter. Do not provoke your daughter
by making her a prostitute. Ṣé pé ó yanjú ti bàbá lọ́tọ̀ nínú chapter kan, ó wá yanjú ti ìyá náà lọ́tọ̀ nínú Leviticus. Do not profane your daughter by making her a prostitute. So ìyá mi ló máa jẹ́ kí ọmọ òun kó di ẹni tí ń ṣe panṣágà nígbà tó ṣe pé iṣẹ́ panṣágà náà ni ìyá ń ṣe títí tí ọmọ wa dàgbà ọmọbìnrin. So iṣẹ́ tóun náà gbé nìyẹn. So lè bú ọmọ yẹn o. Ìyá ló ti bàgbésí ayé rẹ̀ jẹ́. Sírú ọmọ yẹn ló fẹ́ wúlò, kò lè wúlò. So upbringing rẹ̀ ti bàjẹ́ láti kékeré. So àbí bàbá kan tí ń tọ́ àwọn ọmọbìnrin, ìyá wọn ti kú àbó ti kọ ìyá wọn sílẹ̀. So ó wá bẹ̀rẹ̀ sí bá ọmọ yẹn sùn. So àbí ń gbé obìnrin oríṣiríṣi wá nú ilé tó pọ̀ ọmọbìnrin yìí náà ní rán. So ẹ má retí future kan tó bright fún ọmọ bẹ́ẹ̀ o. So upbringing is very important in the life of the children. So do not profane your daughter by making her a prostitute, lest the land fall into prostitution and the land become full of depravity. So èyí tá a rí nínú Bíbélì nìyẹn. So ẹ jẹ́ ká wá wo Quran. So kí ni Quran náà bá wa sọ nípa ọ̀nà tá a lè gbà tí a fi tọ́ ọmọ. So mo ṣe sọ fún wa, ìwé méjèèjì làwa máa lò fi bá wa sọ̀rọ̀ torí pé àwọn kò ń ṣe àwọn mùsùlùmí nìkan ló ń wo program wa. Àwọn ẹlẹ́sìn míì tán wò, àwọn náà láti benefit lórí ẹ̀ nítorí pé àwa ò discriminate ẹ̀sìn kan torí pé a yẹ ìwé méjèèjì wò. A dẹ̀ rí pé àwọn ibi tá a bá rí pé ó wúlò tó lè wúlò fún society. So tí Kírísítẹ́nì náà mú tiẹ̀ ń bẹ̀, mùsùlùmí náà mú tiẹ̀ ń bẹ̀. Àwọn kan wà tí wọ́n believe Ọlọ́run rárá táwọn náà wo program wa, wọ́n máa ń pè mí lóríṣiríṣi. So irú ìtàn treat lọ́wọ́ yìí sìn, gbogbo èèyàn kọ̀ọ̀kan tán ti di bàbá àbí wọ́n ti di ìyá. So ó lè jẹ́ pé program yìí ibẹ̀ lómi ò ti rí pé ọ̀rọ̀ tí Alhaji Awwal sọ yìí òdodo ni ó, òun máa change, òun ò ní bá ọkọ òun jà mọ́ lójú àwọn ọmọ. Òun ò ní lu ìyàwó òun mọ́. So àsìkò dá kí ọmọ bú ọkọ ẹ̀, àsìkò dá kí ọmọ lu ìyàwó ẹ̀. Because mo ṣe sọ fún wa, ẹlòmíì lè má mọ̀ pé kò dáa. So ó lè jẹ́ pé tó bá wo kíní yìí ló máa fi change. So because ó máa ní impact lórí àwọn ọmọ. So and ìwà tí à ń hù náà làwọn ọmọ máa ń hù. Mo ṣe sọ fún wa. So àfi ká wo okay, ó pera ẹ̀ Christian, kí ni Bíbélì sọ? Tí o bá gbọ́n tí Bíbélì sọ nísìnyí tó bá tẹ̀lé, á jẹ́ pé o kì í ṣe Christian gidi. So àwa mùsùlùmí, kí l'Ọlọ́run sọ nípa bá a ṣe lè tọ́ àwọn ọmọ wa tí wọ́n fi yanjú láyé? Tá a bá sọ sínú tó bá tẹ̀lé, o kì í ṣe mùsùlùmí gidi. So nínú Islam, in the view of Islam, rí both mother and father, so they are very, very strong and important in the life of the children. So there are many verses in the Holy Quran which are relevant to the upbringing of the children. So Islam holds parents responsible. So Islam holds parents responsible how their children grow up as adults. So Islam enjoins parents to train their children according to the guidelines of the Quran and Sunnah. So in a way that they will be proud of their children in future.
So Almighty Allah says every leader in the house or caretaker of the house or leader of the house or the family, so must raise their family in a very good way in order to achieve the best destination. So ẹ jẹ́ kọ́kọ́ lọ nú Quran 66 verse 6. Màá kọ́ ka àyà yìí, màá tú ní English, màá sì wá tú ní Yorùbá. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. Ọlọ́run ní yá ayyuhalladhina amanu qu anfusakum wa ahlikum naran. Qu anfusakum wa ahlikum naran waquduha an-nasu wal hijara عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. Ẹ jẹ́ kọ́kọ́ ka Gẹ̀ẹ́sì rẹ̀ fún wa ká tó wá tú sí Yorùbá. Ó ní, O you who believe, O you who have believed, either you are a Christian or you are a Muslim, if you have belief in Almighty God. So Almighty Allah said, protect yourselves and your family. Harry, protect yourself first, then your family. Because if you don't protect yourself, so you will not be able to protect the family. So you must be protected first, then you now walk towards protection of your family. When we are talking about family, that is your wife, your children, your siblings, your relatives. So all you who have believed, protect yourselves and your family only from a fire whose fuel is people and stones. That is in the day of judgment. Almighty Allah will use people and stone as a fuel. So in the hellfire. So ó máa lo èèyàn àti òkúta àtàwọn àlìjẹ̀nú ló máa fi kó iná jahannama. So àwọn èèyàn wo lọ́lọ́run fẹ́ lò tí ó fi wọ́n kóná? So àwọn làwọn tí wọ́n bá tẹ̀lé àṣẹ Ọlọ́run, tí wọ́n tọ́jú àwọn ọmọ wọn, àbí wọ́n tọ́jú àwọn òbí wọn, àbí wọ́n ya ìkà, àbí wọ́n da ayé rú kó tó kú. So gbogbo àwọn èèyàn báyìí lọ́lọ́run fẹ́ fi kó iná níjọ́ gbendalkiyama. So ó ní ẹ̀rí hẹ́ẹ̀lì tí mò ń sọ yìí kìí ṣe hẹ́ẹ̀lì tó ṣe pé kò ní security o, ó ní security. Àwọn security bẹ̀ òun ni ó ní over which are appointed angels. Àwọn angel kan wà níbẹ̀ tó ṣe pé they are harsh angel ni wọ́n, and severe, tí wọ́n burú gidigidi. So ó ní they do not disobey Allah. Ìyẹn àwọn angel yẹn àti fi wọ́n síbẹ̀ wọ́n ní kúrò ń bẹ̀ in what he commands them. Nǹkan tó lọ́ọ́ bá ní kí wọ́n ṣe, so òun ni wọ́n máa ń ṣe. So they do whatever Almighty Allah commanded them to do. Òun náà máa ń ṣe. And they will not become among those people who will use to fuel fire in thereafter. So eléyìí wà nínú Quran 66 verse 6. Ìbẹ̀rẹ̀ lọ́lọ́run ti sọ ọ̀rọ̀ eléyìí. So
ó ní ká wá fọ́ sí wẹ́wẹ́ fún wa kó lè bá yé wa dáadáa ntọ́lọ́run bá ń sọ níbẹ̀. ó ní yá ayyuhalladhina amanu, mo pe ẹ̀yin tẹ́ ẹ lẹ gba Ọlọ́run ọba gbọ́ lódodo, tí ẹ bìlífù pé lóòótọ́ Ọlọ́run ọba wà. ó ní kú anfusakum, ẹ ṣọ́ra yín dáadáa. Náfúsù ni ẹ̀mí ẹyọ kan. tó bá ní nàfùsáání, òun ni ẹ̀mí méjì. tó bá wá ní àǹfúsù, òun náà ni àwọn ẹ̀mí. ó dẹ̀ lè wá ní nùfúùsù, àwọn ẹ̀mí ní í jẹ́ bẹ́ẹ̀. nítorí pé ẹ̀mí tí ń bẹ lára wa ní í jẹ́ ọmọ ènìyàn lára wa. tí ó bá sí ẹ̀mí lára wa, kòlòfo ló kù. òun náà ni pé ọmọ èèyàn ò sí láyé, ó ti kú nìyẹn. tẹ́mi bá ti kúrò, lọ́lọ́run ṣe máa ń kìlọ̀ fún wa. tí ẹ̀dá bá kú, ṣé bọ́dì tí a bò sínú yẹ̀pẹ̀ náà ni wọ́n jẹ níyà ni àbí ẹ̀mí wa? ṣé ẹ̀mí ni yóò wọ àlìjẹ́nà ni àbí bọ́dì wa? torí tọ́lọ́run bá ń bá wa sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà tí bá ń kìlọ̀ fún wa, ọ̀rọ̀ ẹ̀mí ló máa ń tẹnu mọ́. torí pé ẹ̀mí yẹn ni ẹ́ńjìn tí ń bẹ lára wa, tí ń jẹ́ ká mọ̀ pera wa léèyàn. Ọlọ́run ní kú anfusakum, ẹ ṣọ́ ẹ̀mí ara yín dáadáa. ẹ ṣọ́ra yín dáadáa, ẹ protect ẹ̀mí ara yín, ẹ ṣọ́ra yín dáadáa. gbogbo tẹ bá lè ṣe ládùúà tí ẹ fi ṣọ́ra yín, ẹ ṣe. torí pé àwọn ọ̀tá ń bẹ nílé ìyá rẹ, ọ̀tá ń bẹ nílé bàbá rẹ, ọ̀tá ń bẹ nínú àwọn ẹbí yín, ọ̀tá ń bẹ nínú àwọn ọ̀rẹ́, ọ̀tá ń bẹ ládùúgbò bí tẹ́ ń gbé. ìwọ ń bímọ, àwọn kan ò rọ́mọ bí. ìwọ wá tún fẹ́ máa tọ́jú ọ̀fẹ́ràn ọmọ rẹ lọ lóyìnbó kó lọ kàwé. àwọn tí wọn ò bí ọmọ tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ sọ̀rọ̀ pé inú wọn ó dùn. so ó láti tọ́jú ọmọ rẹ dáadáa pẹ̀lú protection tó lágbára, kí wọn náà sì dáàbò bo ara rẹ dáadáa. ìtumọ̀ kan nìyẹn. kú anfusakum, ẹ tọ́jú ara yín dáadáa. wa ahlikum nara, àti àwọn fámìlì yín. tá bá ń sọ̀rọ̀ lórí fámìlì, ó bẹ̀rẹ̀ látòrí ìyàwó tó gbé sílé àti àwọn ọmọ tó bí tó ń tọ́nu ilé. so ẹ ní láti tọ́ àwọn ọmọ yẹn lọ́nà tó dáa tí wọ́n fi lè níláárí láyé. torí pé tẹ́ ẹ bá tọ́ àwọn ọmọ yín dáadáa, ẹ fọlọ́hun mọ̀ wọ́n tí wọ́n wá síwà hù. tẹ́ ẹ bá ṣọ́ ara yín náà dáadáa, ẹ̀yin fúnra ara yín tẹ́ bá síwà hù, ẹ wà nínú àwọn tí àwọn Ọlọ́run ọba tá a fi ko iná Jáhánámọ̀ tó bá dijọ́ ọ̀dájọ́. níjọ́ náà Jáhánámọ̀ máa béèrè lọ́dọ̀ Ọlọ́run pé halmi mazidin, ǹjẹ́ àwọn èèyàn tún kù? mo nídìí àwọn èèyàn sí i. Jáhánámọ̀ máa béèrè. Ọlọ́run máa kàn ọ̀yà ìmọ̀lákẹ́ máa dà wọ́n síbẹ̀ wì. ìwọ tó gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu, ìwọ tó gbọ́rọ̀ sí ìyá rẹ lẹ́nu, ìwọ tó gbọ́rọ̀ sí bàbá, wọ́n sì máa fi koná nìyẹn jọ́ gbé dàl kíámà. ìwọ tó tọ́jú àwọn ọmọ rẹ, wọ́n sì máa fi koná nìyẹn. ìwọ tó ń fìtínà àwọn ọmọ rẹ tí ó jẹ́ kí wọ́n ní fọkànbalẹ̀, gbogbo yín bẹ́ẹ̀ lọ́lọ́run fi koná. Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀. ó ní pé wàkúùdù anáṣù wàlẹ̀ hejara, ọmọ ènìyàn àti òkúta, òun láàmọ̀ dà sínú iná, láàmọ̀ fi wọ́n koná níjọ́ náà. ẹ wá rí inú nátáwí àlẹ́ ha ní géètì ibẹ̀. so màláìkà àwọn màláìkà pọ̀ ńbẹ̀ takú síbẹ̀. àwọn gìláṣùn ṣìdádùn, àwọn kọ̀mọ̀yákọ̀mọ̀ bàbá, àwọn tójú wọn lé koko tẹ́ẹ̀tẹ́ lè wojú wọn. àwọn kò gbédè. bí àwọn sójà kan wà tí riot bá dé, irú àwọn sójà kan tó mọ́ lọ kó jáde yẹn tí wọn ò láàánú yẹn, irú àwọn sójà bẹ́ẹ̀ làwọn màláìkà yẹn ṣe rí. àwọn tá a kó sínú géètì ilé iná nìyẹn. Ọlọ́run wá ń sọ pé àwọn màláìkà tá a wí láyà súnà lọ́wọ́ àmọ́ra àwọn ò kí ń ṣe lọ́hùn. wọn ò ya wèrè bíi tiyín, wọn ò ya lágídí bíi tiyín, wọn ò burú bíi tiyín. wọ́n yẹ fọ àlùnà máa yù màrún. nǹkan tó wọn bá ní kí wọ́n ṣe ni wọ́n máa ń ṣe. so àyà yìí Ọlọ́run fi ń sọ fún wa pé nípa ọ̀nà tá a gbà tọ́ àwọn ọmọ wa. torí pé
àwọn ọmọ wa tó ní ká ṣọ́ ó ní ká ṣọ́ra wa ká dẹ̀ wá bá ṣe ṣọ́ àwọn ọmọ wa tí wọn ò fi ní wọ iná. So báwo làwọn ọmọ ṣe ní wọ iná? So ọwọ́ òbí ló wà. So ọmọ rẹ ó fẹ́ kó wà àlìjẹ́nà, so o ò fi wá rere kọ́, o kọ́ lọ́rọ̀ Ọlọ́run, so kò dá ọ̀tún mọ̀ kò dósì mọ̀, so ìwọ gan fún rẹ ìwọ gan ò yanjú fúnra rẹ, ìwọ gan ò bẹ̀rù Ọlọ́run, so ọmọ tẹ́ ẹ bí náà lè bẹ̀rù Ọlọ́run, so gbọ́ inú náà ni wì tí wọ́n fi yín koná. Lọ́lọ́run ṣe ń wọ́ọ̀nù àwọn èèyàn nínú váàsì yìí látara yìí pé ká bẹ̀rù Ọlọ́run gidigidi. Ìwọ ìyàwó tí o wà nínú ilé gẹ́gẹ́ bí a ṣe sọ, àwọn obìnrin ló ní ilé o, àwọn ọkùnrin àlà ń fẹ́ àwọn obìnrin, àwa kọ́ là ń fẹ́ wọn o, àwọn náà ń fẹ́ wa o. Tí obìnrin ò bá nífẹ̀ẹ́ ọkùnrin, so tọkùnrin bá lòun ń fẹ́ yóò kàn máa gbowó lọ́wọ́ ẹ̀ lásán ni. So èèyàn dẹ̀ máa sọ fún àwọn ẹgbẹ́ alágbájá rẹ̀ ara lé rẹ̀, so èèyàn dẹ̀ máa rò pé bóyá ó ń fẹ́ òun. So àwọn obìnrin ni wọ́n ní ilé láti dílé wọn mú. So àwọn ọkùnrin wọ́n burú, ìwà oríṣiríṣi ló wà lọ́wọ́ àwọn ọkùnrin. So ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù láti dílé yín mú torí àwọn ọmọ. Mo sì sọ fún wa, àwọn ọmọ tí wọ́n bá lù sí fatherhood, ó léwu. Àbá àwọn ọmọ tó bá lù sí motherhood, so tó bá yẹ sí pé bàbá wọn ti kú, tí wọ́n wá rí ìtọ́jú bàbá, ó léwu púpọ̀ jù fún àwọn ọmọ bẹ́ẹ̀. So kí á bẹ̀rù Ọlọ́run, tá bá ti fi bẹ̀rù Ọlọ́run tó àwọn ọmọ wa wọn ò ní lárí láyé. So the virtue of a person will be depend on the upbringing. So upbringing he received from his parents. So mo sì sọ fún wa, the caring of the children have a direct impact so on the life of the children. So ó máa ní impact tó lágbára nínú ìgbésí ayé àwọn ọmọ. So tí a bá wo àyà tí mo kà fún wa yìí, àyà tí ó tó ṣe pàtàkì ní tó yẹ pé Ọlọ́run ọba máa fi ń ṣe ìkìlọ̀ fún àwa tí a jẹ́ òbí nínú ilé. For those people who doesn't understand Yoruba, so this verse is in the Holy Quran, in Quran 66 verse 6. So the parents must train their children in such a way that they succeed in the world and hereafter. So ní ayé àti ọ̀run. So the parents can be proud of the children they train. So if they train their children to be a good-mannered, friendly, wise, righteous, so faithful, educated and respectful, so wọ́n lè proud lórí irú ọmọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá tọ́jú ọmọ náà tí wọ́n tọ́ dáadáa. Parents must be conscious and they must take an active role in guiding their children and entire families so on the right direction, so with truth and kindness. So parents have responsibility to spend on their children so appropriately. So parents should not show love to them unfairly. So if you have more than one children, so don't show love unfairly. You buy one cloth for this, you buy 7 for the other, and they are your children. So don't forget, they will tell themselves, and you have created hatred. So unfair is part of upbringing. So
kí a máa balance ẹ̀ láàrin wọn. Tí wọ́n bá jura wọn lọ, tí a bá fẹ́ prove pé eléyìí ṣálẹ̀ gbọ́n ká ṣàlàyé ká jẹ́ kó yé wọn. So they need explanation so that wọ́n á lè understand kó má bàa múra wọn ní ọ̀tá. All children within a family have equal rights. They have equal rights. So they must be treated equally. It's part of upbringing. So that is strategic upbringing, so of the parents. You have to treat them equally. So they must be treated equally. So Prophet Muhammad sallallahu alaihi wasallam said, only fear Allah and treat your children fairly. Fear Allah, ẹ bẹ̀rù Ọlọ́run, and treat your children fairly. So narrated by Bukhari, òun ló gba hadith yìí wá, hadith 2447. A rí nínú Muslim náà ní 1623 hadith ó wà ńbẹ̀. So do not show love based on their gender. So do not show love to your children based on their gender. So unfair treatments of the children within the family may cause trouble, disunity, jealousness, and hatred. So ó wà nínú upbringing, òun ni àyà yẹn ló ń ṣàlàyé fún wa. So it may lead parents to the hellfire. So it may lead parents to the hellfire. Nígbà tí a bá treat àwọn ọmọ wa fairly. So ó ṣe pàtàkì púpọ̀. So Almighty Allah do not depend on parents about the inheritance of the children, so from parents. Nínú Quran, so a rí àyà kan tí Ọlọ́run fi ń ṣàlàyé nípa ogún pínpín ní Quran 4 verse 11. Níbẹ̀ yẹn Ọlọ́run ọba ń sọ, ó ní yusikumullahu fi auladikum. Ẹ̀rí, ẹ jẹ́ káwọn Ọlọ́run ọba ká ṣe àlàyé fún yín. Ọlọ́run ọba ń sọ àsọọ́lẹ̀ rẹ̀ nípa àwọn ọmọ yín, àwọn ọmọ tẹ́ ń bí sáyé. Ó ní lidhakari misilu hadhili unsayaini. Nígbà tí bàbá bá kú àbí ìyá kú, wọ́n wá fẹ́ pín ogún. So Ọlọ́run ọba ń bá àwọn ọmọ ènìyàn pín ogún wa. Báwo la ṣe fẹ́ pín ogún fún àwọn ọmọ tí ogún ò fi ní di ìjà láàrin àwọn ọmọ tá a fi sílẹ̀? Torí pé bàbá nígbà míì, mo ṣe sọ, ó lè nífẹ̀ẹ́ Táyé ju Kẹ́hìndé lọ, àbí kó nífẹ̀ẹ́ Kẹ́hìndé ju Táyé, àbí kó nífẹ̀ẹ́ Ìdòwú ju Àlàbá lọ. Nígbà tó wá ń kọ wíìlì rẹ̀, ó wá pín ilé 8 fún Táíwò. Ó ní kí wọ́n fún àwọn Àlàbá nílé kọ̀ọ̀kan. Gbogbo wọn dẹ̀ ni wọ́n hùwà dáadáa, kì í ṣe pé bóyá ọ̀kan wà tí ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu kó tó di pé ó kú. So ọ̀rọ̀ wíìlì yìí ṣá tẹ̀lé ni àbá yí wíìlì òkú yẹn padà. So àbí èèyàn kan ó kú, ó wá bí ọmọ obìnrin ẹyọ kan ṣoṣo sáyé, àbọ́kùnrin kan obìnrin kan, báwo la ṣe fẹ́ pín ogún rẹ̀? So lọ́lọ́run bá wá bẹ̀rẹ̀ sí bá wa pín ogún. Ó wà ní Suratu Nisa'i, súrà tí mo ló ń sọ̀rọ̀ nípa obìnrin pé ìyàwó, ká má kó ìyàwó jọ, tó bá ti kó ìyàwó jọ, so wọ́n mọ̀ para wọn lé olórogún. Ìgbà tó sọ̀rọ̀ marriage tán ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ogún pínpín, ìyẹn nu Quran 4 yẹn. Ibẹ̀ ni àyà yìí wà, so tó fi ń ṣàlàyé nípa pé ó ní nǹkan tí wọ́n bá fún tó bá kó nǹkan méjì fún ọkùnrin, á fún obìnrin ní ẹyọ kan. Ó nítorí pé ọkùnrin tẹ́ fún ní nǹkan méjì ni,
tó bá fẹ́yàwó obìnrin míì tó tún dé ọgbà ẹyọ̀kan nú ẹ̀, èyí tí ẹ fún lẹ́yọ̀kan tó lọlé ọkọ so yóò gba sàdáàkì tí gbogbo àwọn nǹkan tí ó sopọ̀ mọ́ ọ̀rọ̀ marriage yẹn gan ní ìtò pé ọkùnrin ò ní gbarú ẹ̀, òun tún fẹ́ fún ni. So ó ṣàlàyé gbogbo kìíní ẹ̀ ń bẹ̀. So ó wá ní pé wàá ń kú náà ní sáà tó bá yá sí pé wàá ń kú náà ní sáà fáwọ́kọ́sínà táyìnì, tó bá yá sí pé òkú tó kú yẹn ó bá bí àwọn obìnrin tó ju méjì lọ, so fọláhùnà sùlùfà má tàràkà, so 2/3 of ogún tó filẹ̀ òun lákò fún àwọn obìnrin yẹn. So tó kú bá kú wà ń ká náà ti wàhídà tán, tó bá yá sí pé obìnrin ẹyọ kan ṣoṣo ló filẹ̀, so gbogbo ogún òkú yẹn a máa dá sí méjì, fọláhà nísfù, obìnrin yẹn ló ní ìdajì, so òun lákò gbogbo ìdajì ogún bàbá rẹ̀ fún. So sọ̀rọ̀ yẹn lọ tó pọ̀ gan, so inna Allaha kana aliman hakima, so dájú Ọlọ́run ni ọba alágbára, ọba onímímọ̀, ọba ọ̀jọ̀gbọ́n. So Allah commands you concerning your children, so inheritance. So ó ń sọ̀rọ̀ nípa ogún. Ó ní the share of the male is like that of 2 females. So if the heir of the deceased are more than 2 daughters, so they have to share the 2/3 so of the inheritance. And if there is only 1 daughter, so then she shall have the half of the inheritance. So ó sọ bẹ́ẹ̀. Ó wá tún sọ síwájú, ó wá ní mímbáàdì wàsíyàtín yúsí bìhá àòdẹ́ni àbáhùkùn wà bùnáhùkùn látàdìrúnà. Ó ní ayyuhum aqrabu lakum nafu'an faridatan minallahi. So ó ní dàtí sì pé tókù bá kú, ó ní tí tókù bá ti kú kẹ́ tó bẹ̀rẹ̀ sí pé ogún rẹ̀, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ wádìí àwọn wo ló jẹ ní gbèsè, àwọn wo ní kí ni àwọn nǹkan tó kọ sílẹ̀. So a kọ́kọ́ yanjú gbogbo gbèsè tó bá jẹ, tí àwọn yẹn bá lágbájá jẹ wá lówó, so ó dẹ̀ lówó, so ẹ wà bẹ́ẹ̀ sì kọ́kọ́ yanjú gbogbo gbèsè tó jẹ, torí àkéésìn òkú pẹ̀lú gbèsè tó wà lọ́rùn rẹ̀. Tí gbogbo àwọn yẹn bá yọjú, tó bá ní téèyàn kankan bá yọjú pé ó jẹ àwọn lówó, so nígbà yẹn lẹ́sìn lè máa wá pín àwọn ogún. Ọlọ́run wá sọ pé tó bá nú àwọn wíìlì tó kọ sílẹ̀, tí ó bá já sí pé ó lọ fífọ̀ ẹnìkan ju àwọn kan lọ, so lọ́lọ́run ṣe ṣàlàyé bẹ́ẹ̀ ṣe pín àyà yẹn ó gùn, because kí sọ̀rọ̀ ogún ni a fẹ́ sọ lénìí ni ò jẹ́ kí n mú gbogbo àyà yẹn wá. So but this one, so ó sopọ̀ mọ́ ọ̀rọ̀ upbringing. So látara pé nígbà tí àwọn ọmọ tí ìyá àbí bàbá tọ́, so bóyá bàbá ló kú ni o, ẹ wá fẹ́ pín ogún, so fáwọn ọmọ yẹn, so nǹkan tí Ọlọ́run sọ látara right wọn, ẹ̀tọ́ wọn, so bóyá fún ìtẹ̀síwájú school wọn àbí ìtẹ̀síwájú ìgbésí ayé wọn, so ara right wọn ni ló jẹ́ ká mú àyà yẹn wá. So all these shares are to be given after payment of the bequest, so he might have made or any debt outstanding against him. So you do not know which of them your parents or your children are more beneficial to you. So this portion have been determined by Allah indeed. So he knows all and he is the most wise. So that is the meaning of that verse. So when a child is born, so no
preference for either a male or female. So child in Islam, so both were created from a single person. So gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, so that is there is equal rights so in Islam. Ọlọ́run fi sọ níbi kan nínú Suratu Nisa'i yìí náà ní Quran 4 verse 1 women chapter. Ọlọ́run ní ayúwà náà súnmọ́ pẹ̀yìn ọmọ ènìyàn tẹ̀kú rọ́bà kan ẹ bẹ̀rù Ọlọ́run, kọkùnrin ó bẹ̀rù Ọlọ́run, kóbìnrin ó bẹ̀rù Ọlọ́run, kíyàwó ilé ó bẹ̀rù Ọlọ́run, kí àwọn ọmọ tẹ́ ń tọ́ ẹ fi ìbẹ̀rù Ọlọ́run tọ́ àwọn ọmọ yín. Ẹ fi ìpáyà Ọlọ́run náà ní kẹ́ máa fi tọ́jú àwọn ọmọ, ẹ má folè tọ́ àwọn ọmọ, ẹ má fi irọ́ tọ́ àwọn ọmọ, ẹ má fi jìbìtì tọ́ àwọn ọmọ, ẹ má fi ìwà pálapàla tọ́ àwọn ọmọ, ẹ má máa jà lójú àwọn ọmọ, ẹ má máa búra yín lójú àwọn ọmọ, ẹ má máa ṣépèléra yín lójú àwọn ọmọ. Ìwà tẹ́ bá hù náà ni àwọn ọmọ máa gbé. Àwọn ọmọ wọn rí yín as role model. Ìwà tẹ́ bá wá fi ilẹ̀ náà ni wọ́n máa hù. Ẹ ní láti bẹ̀rù Ọlọ́run gidigidi lọ́nà tẹ́ gbà tẹ́ fi tọ́ àwọn ọmọ yín kí wọ́n lè bá a níláárí láyé. Ọ̀nà tẹ́ gbà tẹ́ fi tọ́ àwọn ọmọ yín tí wọ́n fi ṣoríire náà ni Ọlọ́run ọba ń bá wa sọ yìí. À ń sì ń bọ̀ wá ṣe wáàsí àti ṣe wáàsí báyìí à ń sọ̀rọ̀ Upbringing ní eléyìí. Ó ní yá ayúwà náà sú ẹ̀yin ọmọ ènìyàn ọkùnrin ní àbóbìnrin tẹ̀kú rọ́bà kan ẹ bẹ̀rù Ọlọ́run ọba ní ọ̀nà tẹ́ fẹ́ gbà tọ́ àwọn ọmọ yín. Rọ́bà kò mú lẹ́bí kàlákọ̀ọ́kún min nafsin wahida. Ọba tó ṣe pé òun ló dá yín látara ẹ̀mí kan ṣoṣo, òun náà ní látara ànábì Adam lọ́lọ́run ti dá àwọn ọmọ ènìyàn sáyé. Wa khalaqa minha zawjaha. Ọlọ́run ọba ó dá ìyàwó rẹ̀, ó dá ìyàwó Adam látara Adam. Bàtọ́ wá dá Awwal tán, òun náà pè ní Eve nínú Báíbù. Ọlọ́run yọ Eve látara Adam. Òun ló jẹ́ kí wọ́n máa pè wọ́n ní woman. Èdè Greek ni woman, kì í ṣe èdè Gẹ̀ẹ́sì. Who ó túmọ̀ from, man lọkùnrin, ẹni tá a yọ látara ọkùnrin náà ń pè ní woman. Èdè Gẹ̀ẹ́sì ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè ló wà nínú ẹ̀ tí ì ṣe di Gẹ̀ẹ́sì tó yẹ pé èdè elédè ni ló sá sínú èdè wọn. Gẹ́gẹ́ bí a sọ fún wa pé èdè máa ń sá sínú èdè. Èdè méje ló wà nínú Al-Qur'an tí ṣe gbogbo kì í ṣe Árábíìkì. Bẹ́ẹ̀ náà ni èdè Yorùbá, àwọn Yorùbá ẹ rí pé Árábíìkì wà nínú èdè Yorùbá. Ọlọ́run fún ọ lálàáfíà, àlàáfíà kì í ṣe èdè Yorùbá. Èdè Árábíìkì ní àlàáfíà ló ń sọ di àlàáfíà. Ooru ọmọ múlágbájá alharu, Árábíìkì ní lòdì ooru. Bẹ́ẹ̀ lọ. So alladhi khalaqakum, ọba tó dá yín látara Adam ni Ọlọ́run ti yọ Awwal. Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run ọba náà torí ẹ̀yin kọ́ lẹ dára yín. Ó ní wa khalaqa minha zawjaha látara ríbù ẹgbẹ́ òsì ní apá òkè. Òun ni Ọlọ́run ní káwọn màláíkà kí wọ́n kán nígbà tí Ádámù sùn. Ọlọ́run wá fún wọn ní àwọn orúkọ kan lára àwọn orúkọ Ọlọ́run tí wọ́n wí sí títí lẹ̀ fi mọ́ ló bá fi di ènìyàn. Òun ni Awwal. Ìdí nìyẹn tó yá sí pé àwọn obìnrin, àwọn ọkùnrin láti ṣe sùúrù dáadáa pẹ̀lú wọn, wọ́n wà fragile. Látara ọkùnrin Ọlọ́run ti dá wọn. Ìdí nìyẹn tí ọkùnrin ò ṣe lè dá wà àfi kó níyàwó. Tí àwọn náà bá rí wa, àwọn náà gbádùn. Táwa náà bá rí wọn, àwa náà gbádùn. So a gbọ́dọ̀ jọ wà pọ̀ ní. Tá bá fẹ́ bí ọmọ, obìnrin ò lè dá ọmọ bí àfi pẹ̀lú ọkùnrin. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà lè dá ọmọ bí àfi kó róbìnrin. Ọlọ́run ní látara Adam àti Awwal yìí. Wabassa minhuma, látara àwọn méjèèjì làwọn Ọlọ́run ti fọ́n
rijalan àwọn ọkùnrin tó pọ̀ a fọ́n wọn ká sórílẹ̀-èdè ayé wà ní sáà àti gbogbo àwọn obìnrin láyé lẹ́ni wọ́n ní 7.5 billion ní gbogbo wa bá a ṣe pọ̀ tó ní ọkùnrin àti obìnrin náà ni wá gbogbo wa ń jẹ́ ọmọ Adam ọlọ́run ní wattaqullah alladhi tasaaluna bihi wal arham ẹ bẹ̀rù ọlọ́run ọba tó ṣe pé ẹ máa fi ń bẹ̀ra yín ẹ̀yin ọkùnrin ẹ máa sọ pé dákun torí ọlọ́run ò sì bùn mí lówó jọ̀ọ́ torí ọlọ́run ò sì kọ́lé fún mi jọ̀ọ́ torí ọlọ́run fún mi ní nǹkan báyìí ọlọ́run tẹ́ ẹ fi ń bẹ̀ra yín nì ọlọ́run ní kẹ́ bẹ̀rù ẹ̀ wálé àríhámà àti àwọn okùn ẹbí tẹ́ ẹ fi ń bẹ̀ra yín lágbájá ràn mí lọ́wọ́ kọ́ tẹ̀ wọlá okùn ẹbí wọlá pé ọmú kan náà lájọ mọ wọlá ìyá wa àti bàbá so okùn ẹbí tẹ́ máa fi ń bẹ̀ra yín nì ọlọ́run sọ yìí pé ẹ bẹ̀rù ọlọ́run tẹ́ bá fẹ́ tọ́jú àwọn ọmọ o kíyàwó bẹ̀rù ọlọ́run kọ́kọ́ bẹ̀rù ọlọ́run torí pé inna Allaha kana alaykum raqiba àwọn ọlọ́run àwa watchful à ń ṣọ́ yín gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe là ń rìkọ́dù bẹ́ẹ̀ ṣe ń tọ́ àwọn ọmọ yín àmọ́ so wẹ́ tẹ́ ń jàǹbá àwọn ọmọ yín tẹ́ ń fìyà jẹ wọ́n so gbogbo ẹ̀ la mọ̀ so ẹ má retí goodness of parent kankan o lọ́dọ̀ ọmọ tó ń fìyà jẹ so ọlọ́run fẹ́ ká ṣe dáa sí àwọn ọmọ wa tá bá wo Quran 4 verse 1 àyà tí mo kà yìí ó wà ń bẹ́ẹ̀ so eléyìí wà ń bẹ́ẹ̀ so family ó bẹ̀rẹ̀ látara ìyàwó fífẹ́ ọmọ bíbí a gbọ́dọ̀ jẹ́ kí ìtọ́jú àwọn ọmọ wa kó wá kó bá ìtọ́jú àwọn ìyàwó wa a gbọ́dọ̀ jẹ́ kí ìtọ́jú àwọn òbí wa kó wá kó bá ti àwọn ọmọ wa ẹlòmíì fẹ́ tọ́jú ìyàwó rẹ̀ kò wá rántí ìyá tó bí i sáyé mọ́ yóò wá gbépè ẹlòmíì fẹ́ tọ́jú ọmọ tó bí lọ́wọ́ gbàgbé ẹ̀tọ́ ìyàwó yóò gbépè ẹlòmíì ó fẹ́ tọ́jú ìyá rẹ̀ ìyá tó bí i sáyé ó fẹ́ tọ́jú rẹ̀ ni ó wá tọ́jú àwọn ọmọ tó bí sáyé yóò jìyà lọ́dọ̀ Ọlọ́run so a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ẹ̀tọ́ kan kó dí àwọn ẹ̀tọ́ kan lọ́wọ́ rárá a gbọ́dọ̀ torí pé a fẹ́ tọ́jú àwọn ọmọ wa a fẹ́ tọ́jú ìyàwó wa a fẹ́ tọ́jú ìyá wa ká má wá tọ́jú àwọn àbúrò wa àbí àwọn ẹ̀gbọ́n wa àbí ẹ̀tọ́ àwọn aládùúgbò wa àbí ẹ̀tọ́ àwọn aráàlú wa àbí ẹ̀tọ́ àwọn orílẹ̀-èdè wa àbí ẹ̀tọ́ àwọn ènìyàn wa àbí ẹ̀tọ́ àwọn àna wa àbí ẹ̀tọ́ àwọn ọ̀rẹ́ wa àbí ẹ̀tọ́ àwọn àfáà wa àwọn tí wọ́n kọ́ wa ní kéwú àbí ẹ̀tọ́ àwọn ọ̀gá wa tí wọ́n kọ́ wa níṣẹ́ àbí ẹ̀tọ́ àwọn aláìní àbí ẹ̀tọ́ àwọn tálákà àbí ẹ̀tọ́ àwọn alágbàtọ́ wa Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ ènìyàn ká má jẹ́ kí ẹ̀tọ́ kan kó dí ẹ̀tọ́ kan lọ́wọ́ yẹn ni wípé Upbringing àwọn ọmọ pé a fẹ́ tọ́jú àwọn ọmọ a fẹ́ káwọn ọmọ wo níláárí láyé ká má wàá jẹ́ kó dí àwọn ẹ̀tọ́ míì lọ́wọ́ wattaqullaha alladhi tasaaluna bihi wal arhama ẹ má jẹ́ kí okùn ẹbí yín kọjá nítorí pé ẹ fẹ́ tọ́jú àwọn ọmọ ẹ bẹ̀rù Ọlọ́run Ànábì ní ittaqullaha fin nisa'i ẹ bẹ̀rù Ọlọ́run lára àwọn obìnrin ẹ bẹ̀rù Ọlọ́run lára ogun tẹ́ ẹ bá ń ṣe inna Allaha kana alaykum raqiba so dájúdájú àwọn Ọlọ́run ọba ajẹ́ ẹni tó ń watch so our watchful à ń wò yín we have to help the community
We have to build a very good community, and also we have to build our own family. So for the future, so àwọn ọmọ wa, àwọn the future wa, they will understand God's rights if we train our children with the words of God. So they will understand the God's rights. Kí ni àwọn ẹ̀tọ́ tọ́lọ́run ní? They will understand the parents' rights. They will understand the neighbors' rights. They will understand the community rights. They will understand the friends' rights. They will understand the family rights. They will understand the government's rights. So they will understand the leaders' rights. So they will understand what Quran says about parents, or what the Bible says about the parents, if we train them with the words of God. So we have to introduce God to them. Tó bá ṣe ń dàgbà ká fi Ọlọ́run mọ̀ wọ́n. So tí a bá ṣe léyìí, àwọn ọmọ yẹn ò ní mọ̀ pé Ọlọ́run kankan wà níbì kan. So ìdí nìyí tọ́lọ́run ṣe ń sọ níbì kan pé wa'budullaha, ó ní ẹ̀sìn Ọlọ́run ọba, ẹ sì fi ìsìn Ọlọ́run ọba tọ́ àwọn ọmọ yín náà. Wa'budullaha, ẹ̀sìn Ọlọ́run, ẹ má gbàgbé ìmọ̀sìn Ọlọ́run. Ẹ má torí pé ẹ lówó, ẹ nílé, ẹ ra mọ́tò, ẹ wá gbàgbé Ọlọ́run, ẹ dá gbogbo ẹ lẹ̀, pàǹtí ní gbogbo ẹ̀. Ẹ wàá bá àwọ Ọlọ́run, tẹ bá dọ́dọ̀ àwọ Ọlọ́run, á bí yín tẹ fowó yín ṣe. Báwo lẹ ṣe fi tọ́ àwọn ọmọ yín? Ibo lẹ ti rówó tẹ fi tọ́ àwọn ọmọ? Wọ́n tó ń jalè, tó ń fi owó olè jíjà tọ́ àwọn ọmọ. Sọ mọ̀ pé àwọn ọmọ yẹn kò sí tàbí ṣùgbọ́n wọn ò lè ṣoríire. Ìdí rèé, torí pé àwọn kan lọ ń pa lẹ́kún. Ó ń pa àwọn èèyàn kan, owó tí wọ́n á fọ́ ń bẹ̀, ó wá fi rán ọmọ rẹ lọ léèwé, ó fi rán lọ ilé ẹ̀kọ́ ńláńlá kan. Ó wá dijọ́ kan ọgbọ́n pọ́n pa ọmọ rẹ, ó wá ń sunkún ẹkún olóṣù, wọ́n náà pààyàn ni ló fi. So owó tá a fi tọ́ àwọn ọmọ wa, ó gbọ́dọ̀ jẹ́ owó tó mọ́. So bá lọ tọrọ bì kan ni o, so bá ṣiṣẹ́ ni o, so kó má jẹ́ pé owó tá a jalè àbọ̀ lọ ṣògùn owó. Ó ti ní ká tọ́jú àwọn ọmọ wa, náà ni wọ́n dẹ̀ wí nísìn. Ó wá lọ ṣògùn owó, wọ́n ní kó mú èèyàn wá, ẹ pa èèyàn ló fi ṣòwò, owó yẹn ló wá fi ń tọ́ àwọn ọmọ rẹ. Wàláhì àwọn ọmọ yẹn ò lè ṣe àlùbáríkà kankan. So ò lè ṣe àlùbáríkà, because Ọlọ́run sọ pé ká ṣe ẹ̀tọ́ ní ọ̀nà tí ó tún jẹ́ ọ̀nà ẹ̀ṣẹ̀. So ọ̀nà tó gbà clean. So gbogbo àwọn tí ẹ rí tí wọ́n ń jí owó ìlú tó fi ń tọ́ àwọn ọmọ wọn ní Nàìjíríà tẹ̀ ń wò ni, ẹ rí pé ìyà ń jẹ wọ́n. Ó ní impact lára àwọn ọmọ wọn. Kò sí ọ̀kankan nínú wọn tí wọ́n gbé àgbákò ìwà tí wọ́n hù. Wọ́n kì í affect àwọn ọmọ wọn. Torí pé owó ìlú, owó àwọn mẹ̀kúnnù làwọn kan palẹ̀ mọ́lẹ̀. Wọ́n á fi rán àwọn ọmọ tiẹ̀ lọ so àwọn tí wọ́n ní owó yẹn kí ọmọ jẹ àwọn. So èpè ẹ̀yin aráàlú ó ń ṣẹ lórí àwọn tí wọ́n ń jí owó yín, kó sá máa jì. So ọ̀nà tá a fẹ́ gbà tó àwọn ọmọ wa tí wọ́n fi wúlò, tí àwa náà ní confidence nínú wọn pé yes, mo try. So náà ni àwọn ọmọ náà fi lè wúlò, níwọ náà ó fi lè jẹ wọn ọmọ. Àwọn kan wà tó tọ́jú àwọn ọmọ rẹ, Ọlọ́run ti pa ọ́ káwọn ọmọ yẹn tó dàgbà kan tó ní láárí. So tí wọ́n fẹ́ jẹ wọn ọmọ. So nígbà tó ṣiṣẹ́ ọmọ, ó tọ́jú àwọn ọmọ. So Ọlọ́run fẹ́ kí a tọ́jú àwọn ọmọ. Ló sì ń sọ fún wa pé wa'budullaha, ẹ gbọ́dọ̀ sin Ọlọ́run, ẹ gbọ́dọ̀ sin èmi Ọlọ́run. Wa'budullaha, ẹ sin Ọlọ́run ọba ní sísìn tààrà, láì ṣe pé ẹ ń ṣẹbọ. Ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ẹ jìnnà sí ẹbọ. Wala tushriku bihi shay'an. Ẹ má ṣe nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ẹbọ pẹ̀lú Ọlọ́run ọba. Tí wọ́n bá ní ẹ wá gba oyè ẹbọ, tó yẹ pé ẹbọ ni, tí wọ́n máa pa nǹkan lé yín lórí tí ó jẹ́ kí Ọlọ́run ọba kó bínú, ẹ má gba oyè bẹ́ẹ̀.
ẹbọ ó jẹ́ nǹkan tọ́lọ́run ọba hate. kí ni jẹ́ ẹbọ? òun náà ni pé kó o pe nǹkan míì lọ́lọ́run, àbí kó o gbà pé nǹkan kan tún wà tó lágbára jù Ọlọ́run ọba lọ, ní jẹ́ ẹbọ. wala tushriku bihi shay'an, ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. gbogbo ibikíbi tọ́lọ́run bá ti ń sọ pé ẹ̀sìn mi, ẹ̀sìn òun, ẹ̀sìn òun, ọ̀rọ̀ àwọn òbí ló máa ń fi ń tẹ̀lé lẹ́ẹ̀kan náà. ó ní wábìlì wálidayni ihsana, ẹ wá ṣe dáadáa sí àwọn òbí yín. ó di tọ́pìkì kan ní ọ̀rọ̀ goodness to parents tí a treat tá bá ti parí ọ̀rọ̀ Upbringing yìí. mi fẹ́ jẹun pọ̀ but nínú àyà yìí ọba wa bẹ́ẹ̀. ẹ̀sìn Ọlọ́run ọba, ẹ tọ́ àwọn ọmọ yín, ẹ fi ìsìn Ọlọ́run ọba ẹ fi tọ́ àwọn ọmọ yín. wábìlì wálidayni ihsana, ẹ wá ṣe dáadáa sí àwọn òbí yín. tẹ́yin náà bá ṣe dáadáa sí àwọn òbí ti yín, àwọn ọmọ tẹ́ ń tọ́ lọ́wọ́ yìí wọ́n ó ṣe dáadáa sí yín, kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ dá. àmọ́ tó bá sí pé ìwọ ó fìyà jẹ àwọn òbí rẹ̀, ó fìyà jẹ ìyá rẹ̀ ní títí tí ìyá rẹ̀ fi kú, ó fìyà jẹ bàbá rẹ̀ títí tó fi kú, gbà tó kú tán lọ wá ra màálùú lẹ́ ń ṣe patí, wàláì àwọn ọmọ rẹ̀ wọn ò ní tọ́jú rẹ̀. ó sì lè jèrè àwọn ọmọ torí pé ó ṣe dáadáa sí àwọn òbí rẹ̀. èpè ni wọ́n ṣẹ́ fún ọ títí wọ́n fi kú, wọn ò jèrè rẹ̀. so báwo ni wọ́n náà ṣe wá fẹ́ jèrè àwọn ọmọ tọ́ lọ́wọ́ yìí torí ó ti kọsẹ̀ lọ́dọ̀ àwọn òbí. wábìlì wálidayni ihsana, ẹ ṣe dáadáa sí ìyá yín àti bàbá yín dáadáa. ó ní wàbí zílì kúrìbé, àti àwọn ará àdúgbò ẹ ńlá ṣe dáadáa sí wọn. wálíyàtámé, àtàwọn ọmọ òrukàn ẹ ràn wọ́n lọ́wọ́. wàlímásákìní, àti àwọn tálákà. ọ̀tọ̀ ni tálákà, ọ̀tọ̀ ni aláìní, wọ́n yàtọ̀ ọ̀tọ̀ sí rárá wọn. wàlíjárì ìdílìkúrìbé, àtàwọn tí ẹjọ́ múlé tira yín lẹ́gbẹ̀ẹ́gbẹ́. wàlíjárì lìjùnúbí, àtàwọn tó wá sí pé ará àdúgbò ní tí ẹ jìnnà síra yín. wàsọ́hìbìbì lìjàmbì, àti àwọn tí ẹjọ́ ń ṣe ọ̀rẹ́ tẹ́ súnmọ́ra yín pẹ́kípẹ́kí. wabni sẹ̀bílì, àti àwọn traveller tí wọn ò ní tí wọ́n fẹ́ jẹ, traveller ni wọ́n nǹkan tí wọ́n kó dání ò lè tó wọn, ẹ ràn wọ́n lọ́wọ́. wọ́n máa málàkàtì àìmánukàn, àti àwọn tó yá sí pé ọwọ́ ọ̀tún yín ẹ níkápá lé wọn lórí. ìyẹn pé àwọn ọmọọṣẹ́ àbáwọn tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín bí ọmọ ọ̀dọ̀, ẹ ràn wọ́n lọ́wọ́. iná lọ àdárájọ Ọlọ́run ọba la yuhibbu, kò nífẹ̀ẹ́ sí man kana muqtalan fakhura. Ọlọ́run ọba ò fẹ́ ẹni tí ń ṣègbéraga. ìwọ tó jó nígbéraga, ó wá ń fi ìgbéraga tọ́ ọmọ rẹ náà yóò nígbéraga. inna Allaha la yuhibbu man kana muqtalan fakhura. ìwọ obìnrin tí ò ń ṣe fáàrí, ò ń ṣèyàngàn, gbogbo àwọn èèyàn pátá ló máa ń disrespect nítorí ẹwà rẹ tó ní, àbí torí owó tó ní, àbí ipò tó ní. ó dá gbogbo ẹ lẹ̀, kòkòrò ni ó jẹ gbogbo ẹ nínú sàárè. ó yá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó múlé ayé bíntín, torí ẹni tó dáa gan bíntín ló mu. tó ká tọ́ ọmọ wa, ká fi ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwà ìrẹ̀lẹ̀. torí tá a bá tọ́ àwọn ọmọ wa pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, tó yẹ pé ìgbéraga àwọn ọmọ yẹn náà a sọ fún wa pé wọ́n mọ ṣọ́ àwọn ìwà tẹ́ òun hù. tọ́mọ bá ti wọ 5, 6, ẹ má rò pé kò gbọ́n o. tó bá ti rí bí bàbá rẹ̀ ṣe ń ṣe, so ìwà yẹn lòun náà mọ ẹ rí àwọn ọmọ yóò ti bẹ̀rẹ̀ sí mọ mú fìlà bá yọmọdé. so yóò ti bẹ̀rẹ̀ sí gbé fóònù tẹ́ ń lo fóònù, òun náà mọ̀ sí hello. so nǹkan tẹ́ ń ṣe lòun náà mọ̀ ṣe títí wọ́n fi dàgbà bẹ́ẹ̀. so pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, òun ni
a ní láti fi tọ́ àwọn ọmọ wa. So parents must spend quality time to teach their children about resources. Parents must spend quality time to teach their children about resources, skill, knowledge. Nǹkan tó bá discover pé ọmọ rẹ ó ní ẹ̀bùn yẹn lára, ó ní láti help ẹ. To help them, you have to help your children. There are some children, they are multi-talented. You have to help his talents. So kó lè explore, kó lè excel. So parents must spend quality time to teach their children about resources, skill, knowledge, to help them make right choice skill for any a living. So àwọn ọmọ yín tó bá ń lọ school, ẹ tún try kẹ́ ní iṣẹ́ kan tó jẹ́ iṣẹ́ ọwọ́ kí ó fi yẹn ṣe backup. Torí tó bá jáde school tí ó bá ríṣẹ́, á lè máa ṣe yẹn ná. So ẹ ní láti jẹ́ kí wọ́n tún ní iṣẹ́ míì tí wọ́n máa ṣe, àbí ọ̀nà business kan tí wọ́n mọ̀ nípa ẹ̀ fi mọ ọmọ rẹ náà. So for living, so we have to help them in their career. So ẹ̀kọ́ wọn ká máa béèrè kí ni wọ́n kọ́ yín lénìí, èwo ni kò yé ẹ, kíní kan. So tó bá mọ̀ wá àwọn nǹkan tí wọ́n lè ṣe lesson fún kó tún sanwó. So gbogbo kíní ó máa help àwọn ọmọ. Ẹ ṣe àdúrà, ẹ ṣáájò. So àwọn ìsọ̀yè tí bá ń gbàgbé nǹkan, ẹ sì sọ̀yè, ẹ orúkọ Ọlọ́run ẹ hàn fún gbogbo ẹ̀bẹ̀ yẹn. Ó máa help àwọn ọmọ, and láti help wọn spiritually, so and physically. So and we have to explain to them about wrath of government, so on violator of the law of the land, so in any country, so they found themselves. So ẹ jẹ́ kó mọ̀ pé òfin wà o, bófin Ọlọ́run ṣe wà náà ni òfin tí àwọn ìjọba ayé náà wà. Pé kíbi tí wọ́n bá bára wọn kán má violate òfin o, kán má ba orúkọ ilé yín jẹ́ o, kán má ba orúkọ ìlú yín jẹ́. So tá a bá máa sọ gbogbo kíní fún àwọn ọmọ, so àwọn ọmọ ó di nǹkan mímọ́ wa lọ́wọ́. So parents must teach the children about the diversity. So diversity, pé tó bá ti débì kan, bó bá ti rí pé wọ́n ṣe ń bẹ̀ náà ni kí wọ́n náà máa ṣe o. Mọ̀ ó pé kíní kan o, eléyìí dúdú leléyìí, àwọn eléyìí wọ́n ṣe, àwọn eléyìí ọmọ Haúsá, àwọn eléyìí àwọn ọmọ Fúlàní ló máa bá jẹun papọ̀ kankan. So torí tó bá mọ bá wọn ṣe níjọ́ tó bá fẹ́ ṣe aburú, ìwọ tí wọ́n rí bí ọ̀tá ẹ̀, ìwọ wọn kọ́kọ́ ṣe mùsíbà fún. Láti kọ́ àwọn ọmọ wa nípa diversity, wọ́n sì lè bá ìran míì ṣe papọ̀. So ní environment ibi tí wọ́n bá ti bára wọn. So we have to teach them about race and religion and ethical value. So tó bá ti dé ìlú Haúsá tó ń lọ yẹn, mọ kírun o kankan. So jẹ́ kí wọ́n mọ̀ pé mùsùlùmí ni ọ́ o. Ìwọ tó bá lè jẹ́ Christian náà, àwọn Christian tó bá wà ládùúgbò máa lọ church kí wọ́n lè mọ̀ pé Christian ni ọ́ o. So ethical value, so religion náà wà ń bẹ̀. So that àwọn ọmọ ti mọ̀ pé èèyàn jọ máa ń bára ẹni ṣe. Má jẹ́ káwọn ọmọ rẹ kó máa jìnnà sáwọn èèyàn, kó máa bá àwọn èèyàn ṣe, torí pé tó bá fi dàgbà bẹ́ẹ̀, yóò kàn máa fẹ́ wà nínú ilé gbogbo ìgbà ni. So kò ní lọ́rẹ̀ẹ́, and kó lọ́rẹ̀ẹ́ tó dáa, ibẹ̀ lómi ti máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì. So ó lè kọ́ gbogbo nǹkan tán. So ó kàn wúrú àwọn ọ̀rẹ́ wo ni yóò máa ní. So then tó bá jẹ́ Muslim, so how a Muslim woman should dress, so what to eat, so how to talk, so what Islam says on family, about husband, about women, about wives, so about salat, guslu, ká kọ́ àwọn ọmọ wa ní zakat, hajj, umura, ìtàn Prophet Muhammad, ìtàn sunnah. So aláti kọ́ àwọn ọmọ wa, àwọn tá bá jẹ́ Mùsùlùmí. So àwọn tá bá jẹ́ Christian náà, so ká fi Bíbélì mọ àwọn ọmọ, àwọn ìtàn tó bá wúlò tí a lè sọ fún àwọn ọmọ, ká máa sọ fún àwọn ọmọdé. Wọ́n like ìtàn. Ẹ̀dẹ̀ gbọ́dọ̀ máa bá wọn rẹ́rìn-ín, kẹ́ máa bá wọn ṣàwàdà. You have to come down to their level. So wọ́n máa bá wọn ṣàwàdà, wọ́n máa bá wọn rẹ́rìn-ín. Àwọn ọmọdé wọ́n máa fẹ́ kí bàbá àti ìyá kan wà friendly. So wọ́n láti máa bá wọn ṣeré. Àwọn ọmọ kéékèèké wọ́n like
àwọn nǹkan tí à ń sọ yìí. And also we have to teach them about the environment. So parents should also recognize that raising good children in a very good environment can be a source of salvation. So in the day of judgment. So our children, the children raised in the home of faith, so in house of Lord, so can pray to Almighty God, so for their parents, so after their death. So àwọn ọmọ tí wọ́n lábàá fẹ́ ṣàdúrà fún àwọn òbí àwọn ọmọ tí àwọn òbí wọn ti kọ́ wọn nípa àdúrà ni ọmọ mi lọ́kàn pé ìyá àwọn àti bàbá àwọn àdúrà wò, so mi ò tẹ̀ mọ̀ yẹ kóun tẹ̀ ṣàdúrà fún àwọn òbí òun, so mi ò mọ̀ kan tí ń jẹ́ jẹ̀názà, so fìdáù, we have to teach them special prayer for the remembrance of their parents. So Prophet Muhammad said that upon death, so tí ọmọ èèyàn bá kú, ó ní man's deed will stop. So gbogbo tọ́mọ èèyàn ṣe ó ti stop nìyẹn, except for 3 deeds. Nǹkan mẹ́ta ló máa kù tó kú bá ti kú. Nǹkan tó máa kù fún òkú tó bá ti kú, namely Ànábì wa kà, ó ní àkọ́kọ́ a continuous charitable fund. So charity organization kan tó dá sílẹ̀ pé wọ́n máa ń ran àwọn èèyàn lọ́wọ́, so bọ́n ṣe ń ṣe yẹn, so ládàá rẹ̀ yóò máa bá òkú yẹn nù sàárè. Then endowments, so or goodwill, so nípa àwọn nǹkan kan tó ṣe kalẹ̀ tó jẹ́ àwọn nǹkan bí ìtọrẹ àánú, òun ni sadakatu jariya, so yọ ládàá rẹ̀ ó máa bá. Ẹlẹ́kẹta, knowledge left for people, so to benefit from. So bóyá ó ti ṣe àwọn fídíò kalẹ̀ táwọn èèyàn lè máa jàǹfààní, àbọ̀kọ ìwé táwọn èèyàn jàǹfààní níbẹ̀. So lópin ìgbà táwọn èèyàn bá fi ṣàǹfààní níbẹ̀ yìí ni ládàá rẹ̀ ó máa bá ẹnìyẹn ní ọ̀run. So Ànábì ní àwọn nǹkan mẹ́ta yìí ni ó wúlò tí òkú bá kú. So aláti jẹ́ kí àwọn ọmọ wa kán mọ̀ pé ikú wà, ká dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé ó dáa kí wọ́n máa tọrẹ, ó dáa kí èèyàn máa ṣàdúà, aláti tètè fi tọ́ àwọn ọmọ wa. So ẹ̀rí kéèyàn bẹ̀rù Ọlọ́run, righteousness, God-fearing, ẹ̀rí God-fearing child who continuously pray to Allah and for the soul of his parents. So ó wà nù nǹkan tí Islam fi kọ́ àwọn ọmọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí hadisi ni, ó wà nù Muslim, hadisi tó wà sọ̀híhù ni. So a great preparation is necessary before you kókó tó lè máa sọ yìí pé o fẹ́ commit ara rẹ̀ sínú marriage. So a great preparation is necessary. So before you can commit yourself into marriage, so a marriage that will lead you to separation will affect your upbringing of your children. So note point yìí, any marriage that will lead you to separation will affect your upbringing of your children. So do not kill your children because of poverty. So Almighty God said we provide so sustenance for you and for your children. Ó no Quran 6 verse 6 151. Oni wala taqtulu awladakum, ẹ má pa àwọn ọmọ yín, ẹ gbọ́dọ̀ pa àwọn ọmọ yín o, mini imulakin. Níbòmíì ó ní káṣíyàtà imulakin, nítorí pé ẹ ń bẹ̀rù òṣì.
wọ́lá tẹ́kítùlù àwòlàdàkùn ẹ gbọ́dọ̀ pa àwọn ọmọ yín o mi ní èmúlákìn nítorí òṣì. Ẹ bímọ ẹ wá rówó tọ́, ẹ wá wò pé ọ̀dà ọmọ tá a bí nígbà tí wọ́n ní àtọ̀ tá a wá rówó báwo la ṣe. Ìwà àtìyàwó rẹ ẹ bá conclude, ẹ bá pa ọmọ náà nítorí pé kò sówó tẹ́ ẹ fẹ́ fi tọ́. Ẹ jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run, ẹ wà nú ẹni tí wọ́n fi kó náà níjọ́ gbéǹde àlìkìyámà. Ọlọ́run ní ẹ àgbọ́dọ̀ pa àwọn ọmọ wa, ẹ wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ àwọn tí wọ́n lè ràn yín lọ́wọ́ tẹ́ fi máa tọ́jú àwọn ọmọ tẹ́ bá wáṣẹ́ tẹ́ bá ríṣẹ́. wọ́lá tẹ́kítùlù àwòlàdàkùn ẹ má ṣe pa àwọn ọmọ yín mí ní èmúlákìn nítorí òṣì. Ọlọ́run ní nánú nàrìzókò kan àwa láṣẹ àrísìkí fún yín, á ṣèjẹ ẹ̀mú fún yín tẹ́ bá fàdúrà lẹ̀, á ràn yín lọ́wọ́ tẹ́ bá fi àwọn Ọlọ́run ọba lẹ̀, tẹ́ bá yé máa pè wá tẹ́ ń ṣàdúrà, á ran aláàánú sí yín. Wá ìyá àhùn àwa là ń tọ́jú ọmọ náà fún rẹ̀, á tọ́jú ọmọ, á tọ́jú ìyá, á tọ́jú àwọn ọmọ. So àyà yìí inú Quran náà ni ó wà nípa pé ó ní ká má pa àwọn ọmọ. Do not kill your children. So because of poverty, so we shall provide for you and the children. Quran 6 ni eléyìí wà, verse 151. So children, they are gifts from Almighty God. So and the proper caring of the children is a great duty on every parent, so anywhere in the world. So it brings joy when the parents attain the old age. So the rights of the children are paramount, very important. Ẹlòmíì kò kí mọ iye ọmọ ó dìgbà tó bá dàgbà. So ìgbà yẹn ló ṣe wá mọ̀ pé àsọdá kí èèyàn ní àwọn ọmọ tí ó yanjú báyìí. So dear parents, ibi ìwà ni àwọn ìmọ̀ràn tá a fẹ́ fún yín ó wà. Kí a listen dáadáa, kí a dẹ̀ ronú sí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí n bá ń sọ yìí. Mo kọ about 23 ìmọ̀ràn wá fún àwa tí a jẹ́ parents, how to raise àwọn ọmọ wa. Number 1, teach your children good deeds, good habits. Ìyẹn ni very very important àkọ́kọ́. Wàláì gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìwọ tó bára rẹ ní ahun lónìí, àbọ̀ bára rẹ ní jàǹdùkú, àbọ̀ bára rẹ ní ẹni tí ò mọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ìwà yẹn ọ̀dọ̀ ìyá àbọ̀dọ̀ bàbá ló máa ti mú. Ìwọ tó dẹ̀ láwọ́ tó máa ń fún àwọn èèyàn ní nǹkan, so ó ṣe é ṣe kó lè gbọ́dọ̀ ìyá àbọ̀dọ̀ bàbá àbí environment bí tó gbé. So teach your children good deeds, good habits. Yeah, number 1. Number 2, teach your children your religion. Teach your children your religion. Very important to let your children know about your religion. Very important. Number 3, help them to choose the right role models. You have to help your children to choose the right role model. When you know yourself that you are not a good role model for your children, don't advise them to take you as their role model. You know you are a bastard. You know you are a very, very, you are very corrupt. So, and you don't want your children to be a killer like you. You don't want your children to be a thief. You don't want your children to be a prostitute like you. You don't want your children to be a terrorist like you. So you have to allow your children to choose a good role model. So themselves. So because of their future. So
Number 4, provide a good environment for upbringing your children. So if you think that to send your children to America or Canada or UK to study, it's going to have a very great impact in his life. So try as much as possible to send them abroad. So Ọlọ́run Abashiri, so may God provide for you. So because education are very, very important in life àwọn ọmọ kékèké. Number 5, teach your children the word of God. Má pè àwọn ọmọ rẹ kalẹ̀ kó máa kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá dẹ̀ lè rán wọn lọ school bí tó ti kọ́rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì. So kó kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run kó tó dàgbà. Number 6, treat your children with love and mercy. So fi ìfẹ́ hàn àwọn ọmọ rẹ ó ṣe pàtàkì. Jẹ́ kí wọ́n mọ̀ yìí pé o like wọn, o nífẹ̀ẹ́ wọn, kó dẹ̀ máa ṣàánú fún wọn. Nǹkan tó bá béèrè tó bá ti ní ọ̀rọ̀ tó tútù bí kò máa sọ wọ́n máa jágbe mọ́ wọn. Ẹ wọlé lọ kí n ṣe àbíwèrè ní ẹ̀yìn olóburúkú yìí. Kó máa pa àwọn ọmọ rẹ bẹ́ẹ̀ kò dáa o. So mind your speech, your word. So obìnrin míì tó bá fẹ́ bí ọmọ ìnira pé ó wà labour yóò máa sọ pé tó bá ti bí ọmọ tó ń bí wọn tó bí ọmọ mi mọ́ o kò sì ní rọ́mọ mi bí mọ́ torí kò gbà tí màláíkà ń kọjá. Àwọn ọmọ mi wọ́n máa fìtínà àwọn òbí mi débi pé àwọn òbí yẹn dẹ̀ máa ṣépè fún àwọn ọmọ yẹn pé wọ́n ṣorí burúkú ẹ̀yin ọmọ olórí burúkú yìí. Ọmọ tó bí ni o ọwọ́ lọ́mọ yẹn kò lówó báwo ṣe fẹ́ lówó ìwọ ló ti pé lórí burúkú lọ́nà ìgbà tó ti pé lórí burúkú ìgbà tó wà kékeré. So ara upbringing ni so ká ṣọ́ra gidigidi o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tí wọ́n bí àwọn ọmọ tí wọ́n yẹjú lẹ́ni àwọn náà fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi o. Èmi wà tí pé kì í ṣe àtọ̀dọ̀ ọ̀tá kankan tó ṣe pé ìyá àti bàbá náà fa orí burúkú sí ìgbésí ayé ọmọ ọlọ́mọ àwọn náà sọ ọmọ ọlọ́mọ lórí burúkú. Wọ́n mọ̀. So number 7, stop beating your children. Stop beating your children. Kọ́ ọmọ ìyá kan níjọ́ ní ó gbé iron ó dẹ̀ gbé sẹ́yìn ọmọ ọlọ́mọ ó ní ọmọ yẹn pẹ́ kó tó wọlé. So àwọn ọlọ́pàá ti arrest ẹ̀. So lílu ọmọ nígbà míì ká máa rò pé bóyá òun ló máa jẹ́ kí ọmọ change ó tún máa ń ba ìgbésí ayé ọmọ jẹ́ ni. Excuse me. So we have to be very, very careful. Stop beating your children. Àwọn kan wọ́n believe pé ká na ọmọ lọ́mọ fi yanjú o. So nílùú òyìnbó ẹni tó bá na ọmọ rẹ̀ táwọn àwọn ọlọ́pàá bá mú ní school ojoojúmọ́ náà máa ń bi àwọn ọmọ tó wà ní western world yẹn tó bá dé school pàápàá àwọn ọmọ black kan tó kọ́ àwọn dúdú máa ń ná àwọn ọmọ wọn á máa bi wọ́n pé kí àwọn òbí wọn ṣé wọ́n nà wọ́n á máa wo ẹ̀yìn aṣọ wọn wọ́n máa wo ẹ̀yìn wọn bóyá ó lé. So èyí tó bá ti rí pé na àwọn ọmọ ẹ̀ wọ́n á dẹ̀ gba àwọn ọmọ kúrò lọ́wọ́ ẹ̀ kò tó rọ́mọ àwọn ọmọ yẹn mọ́ o ó dọmọ social service nìyẹn gọ́ọ̀mẹ̀ntì ni ọmọ tọ́jú ẹ tó fi dàgbà àwọn ọmọ yẹn wọ́n máa recruit wọn tó bá di pé ogun yá àwọn yẹn wọ́n recruit wọn wọ́n á sọ wọn ní kan join army àmọ́ ìyá àwọn òbí tí wọ́n ra àwọn ọmọ wọn mọ́. So àwọn mi ò fọmọ sínú mọ́tò yóò wọnú ṣọ́ọ̀bù kan lọ ra nǹkan kó tó dé àwọn ará àdúgbò náà ni wọ́n pọlọ́pàá pé ẹnìkan ó abandon ọmọ sínú car so wọ́n á gbé ọmọ yẹn lọ wọ́n lè má rí mọ́ wàláì. So wọ́n mọ value àwọn ọmọ kéékèèké ní western world. Ọ̀dọ̀ wa láfíríkà bẹ́ẹ̀ ni a ti ṣàgbákò àwọn leaders ní àwọn leader tó dáa ìyà ń jẹ àwọn ọmọ kéékèèké. Ẹ lọ sí north kẹ́ lọ wo àwọn ọmọ kéékèèké wọ́n á mú abọ́ dání wọ́n máa tọrọ oúnjẹ tó bá ń jẹun lọ́wọ́ báyìí tó bá ṣọ́ra wọ́n gbé iwájú rẹ̀. Poverty ni àwọn tó bí wọn kò sówó wọ́n kàn lọ kó wọn fáwọn àfáà kan kó máa bá wọn kọ́ wọn kéwú àfáà náà ò ní tó fẹ́ jẹ yóò kàn ra bọ́ fún wọn ni pé kí wọ́n wá restaurant kan lọ wọ́n pọ̀ ní Sokoto wọ́n wà ní Kano wọ́n wà ní Niger State wọ́n wà ní Kaduna. So torí pé ní government àwọn ọmọ kéékèèké yẹn kò yẹ kí ọmọ jẹ wọ́n kò yẹ kó sí àtọrọ bára rárá. Nírú Nàìjíríà yẹn ta ní epo alówó
Nigeria is very rich. So we have about $500 million per day ní gọ́ọ̀mẹ̀ntì ń rí lórí crude oil nìkan o, ká má ti sọ owó ẹ̀pà, owó àwọn nǹkan tí wọ́n ń kó jáde tó jẹ́ kíní wa. So owó immigration tó ń pa, owó custom tí wọ́n bá gbogbo owó yìí tí wọ́n bá dà sórí social welfare láti tọ́jú àwọn ọmọ kan, introduce child benefits, crime máa dínkù nínú ìlú. So àwọn western world ẹ wo ẹ̀yin rí àtọ̀rọ̀bárà kan lẹ́gbẹ̀ẹ́ títí àbáwọn ọmọ kéékèèké kan wọn àtọ̀rọ̀ owó káàkiri. Ìjọba gbogbo nǹkan tí ìjọba ń ṣe fáwọn ọmọ kéékèèké mo ti kà fún yín yẹn. So àwọn ilé tí wọ́n ń ṣe yìí kí sàwọn tí wọ́n ń lọ church wọ́n lọ mọ́ṣáláṣí o. Àwọn tọ̀dọ̀ tiwa ẹ wá lẹ́nu lọ mọ́ṣáláṣí pa yín mùsùlùmí ẹlẹ́pẹ̀rẹ̀ yín christian. Ẹ̀dẹ̀ wá lọ́pọ̀tún láti di president ìlú. Òpèrè ààrẹ mùsùlùmí ò ṣe dáadáa sáwọn aráàlú. Àti ní christian náà tó jẹ́ leader Nàìjíríà. Christian ti rúùlù wa fọ́dún 7, mùsùlùmí ti rúùlù wa fọ́dún 7. Mùsùlùmí ní tó wà ń bẹ̀ sí. So ǹjẹ́ wọ́n tọ́jú àwọn aráàlú adẹ̀ ní owó tí wọ́n fi ṣe. So náà la fi sọ pé now ó affect society torí pé individual àkọ́kàn tán lọ sórí ìjọba àwọn tí wọ́n tọ́ wọn dàgbà tí wọ́n fi tọ́ wọn ìwà yẹn náà ni wọ́n hù lórí oyè. So ká má expect good society kan tí a bá lọ́n bá gbé ẹni tí wọ́n tọ́ dáadáa dé àyè yẹn tó láàánú lójú ló máa rí pé ẹ wà kí ló dé tí nǹkan báyìí fi rí báyìí ẹ jẹ́ ká ṣe yìí. So teach your children the words of God. So treat your children with love and mercy. Stop beating your children. Benelade. Number 7. Number 8. Spend quality time with your children. So ìyá mi ló bá ti jáde láàárọ̀ kùtùkùtù. Òru ló máa dé ní ó dọ̀pù wá gangan lọ bí iṣẹ́. Àwọn ọmọ ti sùn. So bóyá ibi pa àwọn ọmọ yẹn sùn ní. Bàbá náà bóyá òun jẹ́ ti lọ club àbó ti lọ sùn ọ̀dọ̀ obìnrin kan. Ìyá ó dé báyìí òun náà ti rẹ̀ yóò sùn àárọ̀ tó tún di jíjáde àwọn ọmọ ọ̀dọ̀ àwọn kan mọ̀ sí àwọn ọmọ bó ṣe wù wọ́n ní. Títí àwọn ọmọ yẹn fi dàgbà síra àwọn ọmọ yẹn ni wọ́n ní láárí àwọn ọmọ tó yẹ pé ìyá àti bàbá ò tọ́jú wọn. Ìyà ń jẹ àwọn ọmọ kéékèèké o, ìyà ń jẹ wọ́n o, wàláì. Àwọn ọmọdé wọn ò ní olùrànlọ́wọ́ kankan àfàwọn òbí. Àwọn ọmọ tí nọ́ọ̀tì ẹjọ́ kan wàláì mo fẹ́ lè máa sunkún. So àwa náà ṣe nǹkan tá a lè ṣe fún wọn níjọ́ náà. Mo pè kan pé ìyá àti bàbá ó ní òun ò ní ìyá àti bàbá. Ó ṣe wá ní ìyá ó ní pé láti kékeré wọ́n ju òun nù síbì kan pé wọ́n á gbé òun lọ sọ́dọ̀ àfà ní Minna nígbà tá a lọ sọ́dọ̀ IBB fún interview kan ni mo rí àwọn ọmọ ẹ̀. Ó ní àfà kan ló tọ́jú òun dàgbà. Ó ní olòṣì lòun. Ó ní kí n bùn ún lówó. Tẹ bá rí aṣọ tó wọ aṣọ àkísà. Àgbìyànjú kan tá a lè ṣe fún ká tó kúrò ńbẹ̀. So gbogbo irú àwọn ọmọ yẹn kí ìjọba ó ní ìgbà tí Jonathan wà ńbẹ̀ ó dá àlùmọ́jèrè school kan sílẹ̀ tó bí 150 million àbí kí ló fi ṣe ọgbẹ́ ìgbà tó kò lóye kí nìyẹn continue mọ́. So kí gọ́ọ̀mẹ̀ntì kún ṣiṣẹ́ lórí àwọn ọmọ kéékèèké so láti ràn wọ́n lọ́wọ́. So ẹ jẹ́ ká lo quality time pẹ̀lú àwọn ọmọ wa wà very important. Ká mọ́ torí iṣẹ́ ká gbàgbé right wọn. So they need their parents to sit down with them kó máa sọ̀rọ̀ kó máa rẹ́rìn-ín. So ó ṣe pàtàkì. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ táwọn náà bá dàgbà wọn ò ní lo quality time pẹ̀lú àwọn ọmọ táwọn náà bí. Tí àwọn ọmọ tí àwọn náà bá wá ń bí tí wọ́n bá rí pé àwọn òbí àwọn ò lo quality time pẹ̀lú àwọn èpè táwọn yẹn bá ń ṣẹ́ yọ̀mọ̀ dọ́dọ̀ yín torí pé ọ̀dọ̀ yín ló ti bẹ̀rẹ̀. Number 9, so play with your children. So come to their level láti máa bá wọn ṣeré ó ṣe pàtàkì. Number 10, make them laugh. Ẹ jẹ́ kí wọ́n máa rẹ́rìn-ín kí wọ́n máa dùn. Number 11, spend your money on your children. So ó ṣe pàtàkì. So number 12, buy useful, valuable things for them.
kan tó bá rí pé wọ́n nídìí tó mọ̀ pé ó dẹ̀ wúlò fún wọn kó rà á fún wọn. Number 13, teach them your language. Teach them your language. Jẹ́ káwọn ọmọ rẹ kí wọ́n gbọ́ èdè bàbá rẹ, ìlú èdè ìyá rẹ, ó ṣe pàtàkì. Number 14, teach them how to respect elders. So, ó ṣe pàtàkì. Number 15, narrate stories to them. The story of the prophet, story about nǹkan tí ó ti ṣẹlẹ̀ rí. Àwọn ọmọ kékeré, children they like stories. Láti pé kí wọ́n máa sọ̀tàn fún wọn, wọ́n like it. Number 16, treat them fairly. So if you have many children, so treat them equally. So ó ṣe pàtàkì kó bá má jẹ́ pé wọ́n lọ dá ọ̀tálẹ̀ láàrin wọn. Number 18, provide right education to them. Right education. So ó ṣe pàtàkì. Number 19, teach your children Quran, Hadith, story of the prophets. If you are a Muslim, and if you are a Christian, teach your children about the gospel. New Testament, Old Testament, Maka, kó máa fi kọ́ àwọn ọmọ rẹ. Number 20, teach your children about your culture. So, kó mọ̀ lè mọ̀ nípa àṣà. Number 21, teach your children skill that lead to any extra income. So, nǹkan tó lè jẹ́ kí wọ́n á tún máa ní owó ní àwọn ọ̀nà míì torí tó bá dàgbà tí wọ́n bá ríṣẹ́. So, ìyẹn á lè wúlò fún wọn. Number 22, raise your children in a very good environment. Àdúgbò tí ọmọ rẹ bá wà tó bá ń pa àwọn ọ̀mùtí lọ́pọ̀ ńbẹ̀, try kó kúrò nítorí àwọn ọmọ yẹn. Kẹ́ lọ sí àdúgbò tí àwọn ẹni Ọlọ́run wà. So àdúgbò tó rí pé wọ́n ń jalè, àdúgbò tó rí pé wàhálà ní gbogbo ìgbà. So yóò mọ ní impact lára àwọn ọmọ yẹn. Torí pé wọ́n lè máa ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn ọmọ olè ládùúgbò kan mọ́mọ́. Wọ́n lè máa ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn ìkà. Wọ́n lè máa ṣọ̀rẹ́ pẹ̀lú àwọn èèyàn tí kò yẹ kó máa ṣọ̀rẹ́ pẹ̀lú wọn. Ó dẹ̀ máa affect life wọn. So number 22, òun ni mo sọ fún yín tán sí pé you should raise your children in a very good environment. Number 23, fighting and arguments of the parents in the house have a great negative consequence on the life of the children in future. Fighting arguments of the parents all the time in the house, so have a great negative consequence so on the life of the children. So ẹ ronú sí ẹ̀yin òbí tó ṣe pé gbogbo ìgbà ìjà ni wọ́n fi ṣe yín. So ẹ ronú sí. So torí tẹ́ bá ronú sí ọ̀rọ̀ ńlá ni àgbékalẹ̀ yẹn. So àwọn ọmọ yẹn kàn máa rò pé ó dáa kí wọ́n máa jà nínú ìgbéyàwó, ó dáa kí wọ́n máa argue. Kódà yóò máa argue ní school. Gbogbo bí tó bá wà wọ́n ti dá mọ̀. Tí wọ́n bá trace délé náà gba àbájọ àwọn òbí rẹ̀ náà gbogbo àná máa ń jà, náà máa argue. So ó máa ní impact in life ọmọ. So ẹ̀rọ àwọn ọmọ mi ìwà tó ń wù society wà láì ilé tí ń bọ̀ ni. So ó dáa kí òbí tó dáa kó bí yàn o. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí pé àwọn òbí gidi ló bí ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ dẹ̀ má fi yọ àwọn yòókù náà torí pé kò wu àwọn náà bẹ́ẹ̀. So nǹkan tí wọ́n jogún nìyẹn. So in conclusion, bẹ́ẹ̀ mi ṣe ẹ sá mọ̀ pé a ti ṣàlàyé nípa intro, a ti ṣe introduction, a ti ṣe body topic tá ń treat. So conclusion lélẹ́yìí. Conclusion òun rèé.
parents, they have a great effort to ensure that their children become successful in life and hereafter. Ọ̀rọ̀ ayé àti ọ̀run làwa máa ń bá yín sọ o, pé gbogbo ilé ayé yìí ẹ padà dálẹ̀ ńjọ́ kan, gbogbo wa pátápátá lá dálẹ̀, á wá lọ fèsì ọ̀run. Bíbélì sọ̀rọ̀ ọ̀run pọ́run wà, heaven. So Islam náà sọ̀rọ̀ alikiyama, òun ni ọ̀run. So là ṣe máa ń bára wa sọ̀rọ̀ pé gbogbo gbádùn ayé yìí ká má jẹ́ ó tàn wá gbàgbé ọ̀run. So a kú níjọ́ kan, a dá ilé ayé yìí lẹ̀, a wá fi àwọn ọmọ lẹ̀. Àwọn ọmọ ta ní kẹ́ tọ́jú dáadáa yìí, àwọn ọmọ ni wọ́n sin òkú yìí tẹ́ bá kú sí wọn. So now tẹ́ ẹ bá wá tọ́jú wọn, wọn ò ní sin òkú yín dáadáa, omi ò tẹ̀ ní débi òkú ìyá rẹ̀ àbí bàbá rẹ̀, torí pé wọ́n treat ẹ̀ badly. Àwọn ẹlẹ́nìkan ni ó sin ẹlòmíì. Then àdúrà wo lẹ́mọ̀ á retí tọ́lọ́ ní kí àwọn ọmọ kan máa ṣàdúrà fún ìyá wọn àti bàbá wọn tó bá ti kú? Kò sọ́mọ kan tó fàdúrà ránṣẹ́ sí ọ tó o bá ti tọ́jú àwọn ọmọ. Òdodo ọ̀rọ̀ làwa ń sọ fún ọ. So ọ̀run, àwọn ọmọ míì ni wọ́n sì pé àwọn òbí wọn níjọ́ ìdájọ́ tí wọ́n fi wà àlìjánnà. Àwọn ọmọ kéékèèké tẹ́ ń wò yẹn. So a rí lákọọ́lẹ̀. So tó bá tọ́jú àwọn ọmọ wọ́n wúlò gidigidi láwọn ọmọ kéékèèké tẹ́ ń wò yẹn. So wọ́n dẹ̀ ní ẹlẹ́dàá tiwọn. Àwa dẹ̀ la ní kí wọ́n wá sáyé, la bí wọn. So àwọn òbí, so tá bá fẹ́ wà successful, a fẹ́ jèrè ayé àti ọ̀run, so a láti tọ́jú àwọn ọmọ wa dáadáa. All the children who are raised in household where fighting, argument, abuse, ẹ̀rí gbogbo irú àwọn eléyìí tó wáyé pé gbogbo àwọn kan bẹ́ẹ̀ làwọn ọmọ kọ́ nínú family yín. So they learn less good moral. So they are more prone to develop àwọn personality disorder. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ lọ́rọ̀ wọn máa já sí, and school failure lọ́rọ̀ wọn máa já sí, gang of rape lọ́rọ̀ wọn máa já sí, drug abuse làwọn irú àwọn ọmọ bẹ́ẹ̀, violence irú àwọn ọmọ bẹ́ẹ̀, knife crime, robbery, so sexual assault, because of the bad environment where they are raised by the bad parents. Kò sí iyèméjì ńbẹ̀. So kò dáa kí bad parents ó bíyàn o, kò dẹ̀ dáa kí bad parents kó tọ́ ọmọ ní bad environment. So both Islam and Christianity established a legal framework designed to protect the rights of an individual in every secure society, particularly security of the children. So as I explained, so the rights of a child begin before the birth. Kó tó bí ọmọ lọ́mọ ti kọ́kọ́ ní right. Mo ti ṣàlàyé gbogbo yẹn. Tẹ́ bá lọ wo breastfeeding tá a ṣe, ẹ lọ review trademark, facial mark, àti ọ̀kan náà tún wà naming ceremony. So a ti ṣe gbogbo àwọn àlàyé eléyìí sẹ́yìn. Kó tó bí ọmọ rẹ lọ́mọ yẹn ti kọ́kọ́ ní right. Tó bá tún bí tán, a sọ pé ìyá tí ń fún ọmọ lọ́yàn, ó gbọ́dọ̀ máa fún lówó. Then ọmọ tí wọ́n ń tọ́ kó fún lọ́yàn fọ́dún 2. Upbringing ni. Bàbá mi náà sọ pé kọ́mọ ìyá òun máa fọmọ lọ́yàn mọ́, èyí tó mú tó ọyàn yẹn ọmọ sàn,
ó fẹ́ kí ìyàwó òun wálẹ̀, wọ́n wá deprive ọmọ ní right tiẹ̀. So ọmọ bá ọdún bíi mẹ́ta wọ́n á lọ jù síbì kan, wọ́n á ní ọmọ yẹn ọmọ disturb àwọn, so káwọn lè ráyè máa ṣiṣẹ́. So wọn ò mọ àwọn tí ń tọ́jú ọmọ, wọn ò mọ nǹkan tí ń jẹ, wọn ò mọ tí ń mu. So ọmọ wa wọ bí 18 years wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ yọjú sí i. Ṣé ọmọ yẹn ni ẹ sọ pé goodness of parents? So children are gifts from God. They are trust given to us by God. So do not allow anyone to use your children for terrorism. Any terrorism acts of violence, anywhere, anytime. Do not allow anybody to brainwash your children, to brainstorm your children. So to introduce terrorism to your children. So during the election, so àwọn ọmọ tá a wí ta níyà ń jẹ north yẹn, wọ́n á wá há ìbọn fáwọn ọmọ yẹn, wọ́n á fún wọn ní bíi 50,000. Àwọn ọmọ tí ò rí 50 naira jẹun. So àwọn ọmọ yẹn náà máa ń lò fún violence during election ní north. Àwọn ọmọ yẹn wọ́n á yìn ìbọn ọmọ ọgbẹ́ tó bá wù wọ́n, wọ́n á ní kán lọ jí àpótí ìbò. Ṣé àpé poverty ni? As I said, that unemployment leads to poverty, and poverty leads to crime. So ìgbà tí ó bá dẹ̀ sí òbí tí ó mójútó àwọn ọmọ, so kí a ṣọ́ra wa gidigidi o. Do not allow anyone to use your children for terrorism acts of violence anywhere, anytime. You must be vigilant. Do not allow your children to check wrong websites. Do not allow your children to check wrong websites, because social media has introduced many bad websites which can affect the life of your children till the end of their life. So you have to check their phone properly or iPad. Ẹ má wò pé kọ́ máa ṣe nǹkan tó bá wù wọ́n, ayé tá a wà nísìnyí, ayé social media la wà. So social media ó ti bà ìgbésí ayé. Social media has ruined many lives of the children. So ká máa tẹ́tí sọ̀tà àwọn àgbàlagbà míì tó ṣe pé orí website àwọn wrong website ni wọ́n máa wò gbogbo gbà. Tó bá ti wò ó tán yóò tún ní káwọn ọmọ òun náà máa wò ó. Kò dẹ̀ ní mọ̀ pé òun ń run life àwọn ọmọ tóun lóun tọ́, olóhun kẹ́ wọn nìyẹn o. Ó dẹ̀ ń ba ìgbésí ayé àwọn ọmọ yẹn jẹ́. So you have to be very vigilant. Do not allow your children to check wrong websites. It may affect their life. So it may affect their minds. It may affect their social cycle. And it may affect their mentality and orientation. So social media has ruined many lives of the children. So the role of parents, teachers, UNICEF, nurses, physicians, governments, and the child benefits government introduced, which I have explained. So gbogbo nǹkan tí mo kà kalẹ̀ yìí, they add value to the life of the children today. So like child benefits government introduced to support the children, so has a very great value. So UNICEF, they have a very great value to the life of the children today. So
this is where we stop for this topic for the part 1, as I promised by the grace of God. So part 2 a ṣiṣẹ́ lé lórí lágbára Ọlọ́run. So níbi part 2 láti ṣàlàyé àwọn irú àwọn ọmọ mẹ́ta bí tí kò ń hùwà ká upbringing wọn, pé ṣíṣe pé a kàn fẹ́ waste owó nígbà tá a bá bí ọmọ tó jẹ́ intersex olóko ní òbò. So irú àwọn ọmọ yẹn tó bá dàgbà pé ta ló fẹ́ fẹ́, ṣe àbá bí ọmọ abirùn. So kí ni Bíbélì sọ, kí ni Al-Qur'ani sọ lórí àwọn eléyìí, ọ̀nà wo la lè gbà. So àtàwọn báwo làwọn ọmọ ṣe di gay tán di lesbian. So gbogbo àwọn kan bẹ́ẹ̀ a sọ ní ìgbà míì ní agbára Ọlọ́run. So èyí tí a sọ yìí kí ó wúlò fún wa, kí a share fídíò yìí dáadáa fún gbogbo àwa parents, ó wúlò gidigidi, ó dẹ̀ máa ṣe àǹfààní fún àwọn ọmọ wa náà. So lágbára Ọlọ́run, gbogbo àwa tí à ń tọ́ àwọn ọmọ á jèrè wọn lágbára Ọlọ́run. Wọ́n á dirú dìgbà mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n káwa náà ṣe ẹ̀tọ́ wa o. So ká mójútó wọn ó ṣe pàtàkì, torí pé àwọn ni ọ̀la wa. So èyí tó wá kàn nísìnyí òun náà ni ọ̀rọ̀ ìyànjú tèní. Ẹ mọ̀ pé a lè ṣe ká mọ̀ sí ọ̀rọ̀ ìyànjú. Ọ̀rọ̀ ìyànjú yàtọ̀ sí à ń sọ̀rọ̀ lórí tọ́pìkì kan, yẹn ò kí ń ṣe wáàsí. But eléyìí ọ̀rọ̀ Ọlọ́run tí ó ta káàkiri. So ni nǹkan tó kàn sí ká tó wá parí ètò ti alẹ́ yìí. A'udhu billahi minash shaitonir rajim. A ti ṣe àwùsù lẹ́ẹ̀kan, bó sì kò sí láì fi ká tún ṣe lẹ́ẹ̀kejì. Bismillahirrahmanirrahim. Ohun tí a fẹ́ bára wa sọ lénìí ó wà nínú Quran 17 verse 13. Òun náà ni a fi bára wa sọ̀rọ̀. Òun náà ni Suratul Isra'i àyá 17. Ọlọ́run ní wàkúlù ìnsáni alizamuna òwútọ́ ìràhù fi ònùkì wanukhriju lahu yawmal qiyamati kitaban yalqahu manshura. Ọlọ́run ní wàkúlù ìnsáni, gbogbo ọmọ ènìyàn kọ̀ọ̀kan tí ń bẹ láyé, ó jẹ́ ọkùnrin àbójóbìnrin, àbọ́jẹ́ intersex tá a wí, alizamunahu tọ́ ìràhù fi ònùkìhí. Àwọn Ọlọ́run ọba a ti gbé ẹyẹ kíní kan tó dàbí ẹyẹ, kì í ṣe ẹyẹ, ó dà gẹ́gẹ́ bí tape recorder, bí fídíò recorder ló ṣe rí. Àwọn Ọlọ́run ọba a ti gbé pamọ́ gẹ́gẹ́ bí CCTV, a fi kọ́ ibì kan ní ẹ̀gbẹ́ ọrùn ọmọ ènìyàn kọ̀ọ̀kan tí ń bẹ láyé. Ń bẹ lọ́rùn ọkùnrin, ń bẹ lọ́rùn obìnrin. Tí wọ́n bá ti bí ọmọ sáyé báyìí, ó ti wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n kó tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, ó dìgbà tí ọmọ ènìyàn bá ti wá gbọ́n, tó ti ní làákàyè, ó ti dá ọ̀tún mọ̀, ó ti dá òsì mọ̀, ó ti ń ṣe rere, ó dẹ̀ ti ń ṣe aburú. Ọlọ́run sọ pé àwọn Ọlọ́run àti àtàchì kámẹ́rà àti àtàchì ẹ̀ mọ́ kúlò ìsáàní, gbogbo ọmọ ènìyàn kọ̀ọ̀kan. Ó gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò gbọ́ Ọlọ́run ọba gbọ́. Èèyàn dúdú ni, èèyàn pupa ni, èèyàn funfun ni, èèyàn dúdú. Mùsùlùmí ni, kírísítẹ́nì ni, abọ̀rìṣà ni, ó gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àwọn Ọlọ́run àti àtàchì ẹ̀ mọ́ gbogbo ọmọ ènìyàn kọ̀ọ̀kan.
wọ́n máa wá kọ rere, gbogbo rere tó bá ti ṣe wọ́n máa kọ sílẹ̀. Màláíkà méjì kan tó ń bẹ lọ́wọ́ ọ̀tún àti lọ́wọ́ òsì. Èyí tó wà ní ọwọ́ ọ̀tún òun ni rọkíìbù, èyí tó wà lọ́wọ́ òsì ni àtíìdù. Wọ́n tún yàtọ̀ sí kámẹ́rà. Èyí tó wà lọ́wọ́ ọ̀tún kọ gbogbo iṣẹ́ rere tó ṣe, bó ṣe ń tọ́jú àwọn ọmọ rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń tọ́jú ìyàwó rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń tọ́jú ọkọ rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń fìyà jẹ àwọn ọmọ rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń fìyà jẹ ìyàwó rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń fìyà jẹ ìyàwó àwọn bí ìwọ ìyàwó ṣe ń fìyà jẹ ọkọ rẹ wọ́n ń kọ sílẹ̀, bí ìwọ ọmọ ṣe ń fìyà jẹ ìyá rẹ tó bí ọ sáyé wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń fìyà jẹ bàbá rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń fìyà jẹ àwọn ọ̀rẹ́ rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń fìyà jẹ àwọn fámìlì rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń ṣe aburú bẹ́ẹ̀ ni wọ́n ń kọ, bó ṣe wá ń ṣe rere tó ń tọrẹ fún àwọn aláìní wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń ṣe dáadáa sí ọmọ rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń ṣe dáadáa sí ìyàwó rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń ṣe dáadáa sí ọkọ rẹ wọ́n ń kọ sílẹ̀, bó ṣe ń ṣe dáadáa sí àwọn àbúrò rẹ àti àwọn àbúrò rẹ àtàwọn ìyàwó rẹ àti gbogbo àwọn ọmọ àti gbogbo àwọn ẹbí wọ́n ń kọ sílẹ̀. Àwọn tí wọ́n ń kọ yìí ò lè rí wọn, bèlè tàṣepọ̀ fẹ́ bribe wọn pé kí wọ́n má kọ èyí tó bá jẹ́ aburú tó ṣe, ò lè rí wọn. Ọlọ́run ní kúlù ìnsáàní, gbogbo ọmọ ènìyàn kọ̀ọ̀kan, àlìzámúná àwùtọ́ ìràhù fi ònùkìhí, níbi ẹ̀gbẹ́ ọrùn rẹ̀ níbẹ̀ la àtàchì kámẹ́rà yẹn sí. Tó bá wá kú, tó bá dijọ́ ọ̀dájọ́, wá náà kúrìjúláhù á yọ kásẹ̀tì jáde nínú kámẹ́rà yẹn. Yawmal kiyama, ní ọjọ́ tá a dúró níwájú ọlọ́run báyìí ní jẹ́ yawmal kiyama, ọjọ́ tá a dúró ní gbangba ọlọ́run. Tí wọ́n bá wá yọ kásẹ̀tì yẹn jáde, tí wọ́n bá ṣí, yóò wá níwá dọ́kúmẹ́ǹtì tí wọ́n ti kọ gbogbo ìwà rere tó hù, wọ́n kọ ẹgbẹ́ ọ̀tún. Àwọn aburú tó hù, ìwà aburú tó hù, wọ́n ti kọ sẹ́gbẹ́ òsì. Tí wọ́n bá wá yọ jáde bẹ́ẹ̀, lọ́lọ́run sọ pé wá náà kúrìjúláhù yawmal qiyamati, á yọ jáde fún èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Kìtàbà ní dọ́kúmẹ́ǹtì tí wọ́n ti kọ sílẹ̀. Yẹ̀lẹ̀kọ́hù, ọmọ èèyàn kọ̀ọ̀kan á wà gbé síwájú rẹ̀ pé ọ̀yà ìwọ náà máa wò ó. Manṣúra, á wà ṣe kọ́pì yọ pọ̀, á wà fọ́n ká, gbogbo àwọn èèyàn ó rí, wọ́n lẹ̀ mọ́ bí lágbájá ìwà tó wù rèé. Gbogbo ayé ó wá rí, gbogbo àwọn tó wà lọ́run níbi tí Ọlọ́run ti fẹ́ ṣèdájọ́, Ọlọ́run ní a ṣe é bẹ́ẹ̀. A wà á pè ọ́ kalẹ̀ ipe lágbájá ìkírà kìtà báka, ìwọ náà mọ̀ kà á, ìwọ náà kà á fúnra rẹ, kódà bọ́ọ̀ lọ ilé ẹ̀kọ́ ó lè kà á, torí pé àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni. A wá sọ fún pé ìkírà kìtà báka, ó yá ìwọ náà bẹ̀rẹ̀ sí kà á, ka iṣẹ́ rere tó hù láyé. Ìjọ́ tó pààyàn òun ló wà ńbẹ̀ yìí. Ìjọ́ tẹ lọ yànká ẹnìkan, ẹ ti gbowó, wọ́n ní kẹ́ ẹ pa nítorí òṣèlú. Déètì tẹ lọ rèé, táìmù tẹ lọ rèé, ẹ sọ ìdílé náà di ọmọ òrukàn, ẹ sọ àwọn ọmọ dọmọ òrukàn, ẹ sọ ìyàwó daláìlọ́kọ. Wọn ò wá rójútùú gbésí ayé wọn mọ́ nígbà tẹ́ ti dálé náà rú. Wò ó, ọjọ́ tí ẹnìkan tó nídìí ìrànlọ́wọ́ tẹ fún lówó, tínú rẹ̀ dùn, tí a ó ṣe àdúrà fún yín, wò ó, wọ́n náà máa kà á. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti kọ síbẹ̀. Ọlọ́run sọ pé ìkírà kìtà báka, máa kà á, máa ka dọ́kúmẹ́ǹtì rẹ fúnra rẹ.
kàfá bí nafsikali yawma alayka hasiba. Ìwọ náà ni kó dájú ara rẹ, ṣé àlìjánná ló tọ́ sí àbí inú iná. Kò sí iyèméjì ń bẹ, kò sí mọ̀dàrú ń bẹ. Àbí ìjọ tó lọ báyìí àbọ̀ ẹ̀ lọ, òun náà máa rí bí sí ń rí fídíò ni ó máa rí dọ́kúmẹ́ǹtì. Ọlọ́run wá ní kàfá bí nafsikali yawma alayka hasiba. Ìwọ náà ni kó máa dájú ara rẹ, ìwọ náà ni kó sọ ibi tó ẹ̀ńtáìtù sílẹ̀ ni. Iná méje lọ́lọ́run bá dá, ó sì dá àlìjánná mẹ́jọ. Bí iṣẹ́ aburú rẹ bó bá ṣe lágbára sí ló ṣe qualify sí ọ̀kan nínú àwọn ilé iná tọ́lọ́run bá dá. Jahannama ló burú jù, òun the highest hell. Àlìjánná mẹ́jọ, Jannatul Firdaus ni the best. Iṣẹ́ rere yín bó bá ṣe rí síra wọn, ẹ mọ̀ pé iṣẹ́ rere ju iṣẹ́ rere lọ. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ aburú ju iṣẹ́ aburú lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bó ṣe kó àwọn èèyàn sínú ẹ̀. Níjọ́ yẹn èèyàn àtàlìjànú àti òkúta lọ́lọ́run bá máa fi kó iná ti Jahannama àti gbogbo iná yòókù. So èwo ni wọ́n ń ṣe, ṣéyàn rere ni ọ́ àbẹ́yàn burúkú? Ìwọ náà mọ ara rẹ kó tó kú, ìwọ náà mọ orí ẹ̀tọ́ jẹ́. Tó bá jẹ́ èèyàn rere, abọ́ dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ èèyàn burúkú, àwa gbà ọ́ níyànjú pé kó ronú kó jáwọ́ ń bẹ̀. Gbogbo tó bá ti lè gbà fúnra rẹ má ṣe fẹ́lòmíì, òun ní jẹ́ aburú. Gbogbo tó bá lè gbà fúnra rẹ tó mọ̀ pé nǹkan dáadáa ni, mọ̀ rú sẹ́lòmíì, òun ní jẹ́ rere. Kàfá bí nafsikali yawma alayka hasiba. Ó ti tó fún wọn náà, yẹ pé ìwọ gan fúnra rẹ o lè dájọ́ ibi tó yẹ kó wọ̀. So that is àyà yìí ó wà ní Quran 17 verse 13, ibẹ̀ ni ó wà. So ó ní every man, we created, gbogbo àwọn èèyàn tá a create, we have imposed on him his bed upon his neck, and we will bring it out for him on the day of judgment. So as a book or document that he will meet, spread upon, full of information of what he did during his lifetime. So God will use the information to judge him, to decide whether he's going to hell or paradise. So kí a ronú sí i. Bó bá ṣe rí bó ṣe ń tọ́ àwọn ọmọ rẹ̀, wọ́n ń kọ sílẹ̀ o. Bẹ́ẹ̀ nìkan ò rí ọwọ́ sá máa ṣe dáadáa sí wọn, máa ṣe dáadáa. Àwọn ẹlẹ́dàá àwọn ọmọ yẹn náà yóò máa pèsè tó bá ti ṣe dáadáa sí wọn. So eléyìí ni verse àkọ́kọ́. Rí verse 26, òun náà tún sọ̀rọ̀. Ó ní wà á ti dhali kúrìbè àkọ́hù. Ẹ fún àwọn aládùúgbò yín ní ẹ̀tọ́ wọn, ẹ fún wọn ní right wọn, wọ́n ní àwọn ẹ̀tọ́ tí wọ́n fẹ́ gbà. Wàlí mèsìkì nà àkọ́hù. Ẹ fún àwọn tálákà, ẹni tó lóun ò rí jẹun ò rí mọ́ wá bá ọ ní ọkọ̀ ràn wọ́n lọ́wọ́, ó sì lágbára àti ràn lọ́wọ́ bó bá sì lágbára mọ̀. Bó bá ti ràn lọ́wọ́, wọ́n ti kọ sílẹ̀ nínú àwọn iṣẹ́ rere kan tó ṣe. 2020 jẹ́ iṣẹ́ rẹ kó pọ̀, iṣẹ́ rere rẹ kó pọ̀. Wabna sabili, àwọn ọmọ tí ń travel, àwọn ọmọ school tí wọ́n wá rẹ̀ tí iléṣẹ́gbẹ́ ilé yín, tí wọ́n rí pé àwọn ọmọ school ni wọ́n, ọjọ́ tó bá lágbára o lè fún wọn ní nǹkan kan fi ràn wọ́n lọ́wọ́ tó mọ̀ pé máa wúlò, bóúnjẹ ni bówó ni. So torí pé wọ́n wá láti ìlú kan wá sílùú títí yín, so a lè ràn wọ́n lọ́wọ́. So ó ṣe pàtàkì kí a ràn wọ́n lọ́wọ́. So Ọlọ́run ní wala tubadhir
tẹ̀bùdíra ẹ má máa ná àpà ẹ má máa ná àpà mọ́ ọlọ́run ò fẹ́ ká máa ná ìnákùná. innal mubadhirina dájúdájú àwọn onínàkùná kánú ikhwana shayatini àwọn ni wọ́n jẹ́ ọmọ ìyá èṣù. Wakana shaitanu lirọ́bì kàfúrà ẹ̀rí èṣù aláìmoore ló jẹ́ sí ọlọ́run. Kí àwa má ya aláìmoore sí ọlọ́run, kí a jẹni tí ó máa ṣe rere tí a máa ṣe dáadáa ní gbogbo ìgbà. Ká jìnnà sí àwọn èṣù àbáwọn ẹ̀mí èṣù, gbogbo àwọn tá a bá mọ̀ pé ẹlẹ́mìí èṣù ni wọ́n, kí a gbìyànjú láti jìnnà sí wọn. Ọlọ́run tún ní wala taj'al yadaka magilulata ila unukika. Ẹ má di ọwọ́ yín mọ́rùn, pé ẹ má háwọ́. Tẹ́ bá ní owó àbẹ́ ní kankan tẹ́ lè fi tọrẹ, Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ ènìyàn ká máa tọrẹ pẹ̀lú ohun tá a bá ní. Ìmọ̀ ló ní ni fi tọrẹ, owó ló ní ni fi tọrẹ, làákàyè ló ní ni fi tọrẹ, ọgbọ́n ló ní ni fi tọrẹ. Ọ̀rọ̀ tó dá, ọ̀rọ̀ dúndùn la lè fi ran àwọn èèyàn lọ́wọ́. Ọlọ́run fẹ́ kí a fi tọrẹ. Wala taj'al yadaka ẹ má jẹ́ kí ọwọ́ yín magilulatan ó di funfun báyìí. Ìlà unukika wala tabsitha ẹ̀rí kúlà libọ́sìtì. Ẹ tún mọ́ wàá ná gbogbo tẹ́ ẹ ní fún àwọn ènìyàn tán pátápátá tẹ̀yìn ọ̀wá níní nǹkan kan mọ́ tẹ̀yìn fẹ́ ná. Tẹ́ẹ̀mọ̀ wá fọtẹ́kẹ̀ ọdúnmọ̀lú mahasura. Tẹ́ẹ̀mọ̀ wá tún búra yín pé ọlọ́run ká tọrẹ, mo ti gbogbo owó mi tọrẹ, gbogbo nǹkan tó yẹ kó wọn náà fi jẹun. Ọlọ́run ràn wá nírú ọrẹ bẹ́ẹ̀. Ṣùtìyẹ́sìn ó ní 100 naira, èèyàn kan wá nídìí 90 naira. Tó bá gbé gbogbo 90 fún ní 100 ó kù 10. So àwọn ọmọ wa lé, ìyàwó wa lé, Ọlọ́run ràn wá nírú ọrẹ bẹ́ẹ̀. So ká fi làákàyè tọrẹ. So Ọlọ́run fẹ́ kí a tọrẹ, ṣùgbọ́n ó fẹ́ ká fi làákàyè sí i. So ẹ wo bí Ọlọ́run ṣe ń sọ̀rọ̀, bí ṣe ń kọ́ wa ní àwọn ẹ̀kọ́. Níbòmíì ó ní inna Allaha dájúdájú Ọlọ́run yabsutu rizqa liman yasha'u. Ọlọ́run ọba a máa ṣe ìjẹ ẹ̀mú, a máa pèsè fẹ́ni tó bá fẹ́ wọ́yẹ̀ kìdírù. Ó sì ṣe ni wọ́n bá fẹ́ lòmíì, ó sì tẹ́ lọ́nà tó pọ̀ fún ẹlòmíì. Innahu kana bi ibadihi khabiran basira. Dájúdájú Ọlọ́run ọba aláàánú ni. Ọba tó rí ẹrú rẹ̀, ó rí àwọn èèyàn rẹ̀, ó dẹ̀ lè fún wọn nírò, ó rí núróde nípa bọ́mọ èèyàn ṣe ń ṣe. So gbogbo ohun tá a bá ní, Ọlọ́run fẹ́ kí a máa fi ran àwọn èèyàn lọ́wọ́ níwọ̀nba bí àwa náà bá ṣe lágbára mọ́. Ó tún tẹ̀síwájú ní Quran 17 verse 36. Ó ní wala tekif ma laysa laka bihi ilmu. Ó ní ẹ má máa sọ tójú yín ò tó. Ẹ̀yin gbéborùn, ẹ̀yin oníwèé ìròyìn, ọ̀rọ̀ tí ò bá sojú yín, tí ò dá yín lójú, ẹ má máa kọ síta, ẹ má máa sọ jáde, ẹ̀yin tẹ́ jẹ́ gbéborùn. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ bẹ̀lẹ̀ lómi ó ti ṣorí burúkú, bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́lòmí ó ti jẹ tí ó jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n fi fẹ́ lòmí kóná. Wala tekif ma laysa laka bihi ilmu. Ẹ má máa sọ tí ẹ ní ìmọ̀ nípa rẹ̀, ọ̀rọ̀ tí ò dá yín lójú. Ẹ jìnnà sí